wọnú agbami ètò gangan lọ. Èní ní 20th of April 2025. Mo kí wa lẹ́ẹ̀kan sí pé happy Sunday níbi tí olúkálùkù wa bá wà. Orí ìkànnì wa náà ni ìkànnì aláyọ̀ tí à ń pè ní Koikimedia. Òun náà ni a wà lórí ẹ̀. Tí ó bá jẹ́ àkọ́kọ́ yín tí ẹ máa bá wa pàdé, a kí yín pé ẹ káàbọ̀. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ ti wá tẹ́lẹ̀ rí, ẹ ti lọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wà stress tí wọ́n ti lọ nípa pé ọ̀rọ̀ Yorùbá nation kò yé wọn mọ́, àti pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ rí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá fà sẹ́yìn. So tí ó bá jẹ́ pé ẹ̀yin náà wà lára àwọn tó fà sẹ́yìn, ó máa ń wá bẹ̀, torí pé ìntàgbédání in tó lẹ́gẹ́ gidi ni, kò ń ṣiṣẹ́ kékeré, kò dẹ̀ ń ṣiṣẹ́ ọjọ́ kan. A lè gba Yorùbá nation ní ọjọ́ kan. So fún gbogbo àwọn tí wọ́n ní àwọn ti lọ, àbí fún ìdí kan àbí ìdí kejì wọ́n fà sẹ́yìn, àbí wọ́n náwọn ò gbà fún àwọn olórí wa nítorí pé wọ́n ní wọ́n kàwé, nǹkan ṣe yẹn ti slow jù, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni ó yé wa, torí pé ọ̀pọ̀lọpọ̀ yín ìfẹ́ tẹni sí Yorùbá náà ni pé kí Yorùbá dá dúró, àmọ́ ṣe lẹ̀ ń wò pé ó ń pẹ́. Kí ló ń fà tó fi ń pẹ́? Ó yẹ kí Yorùbá ti dá dúró. Ní táwa bẹ̀rẹ̀, àwọn kan ti ṣe tẹ́lẹ̀ rí tí wọ́n ò rí ṣe, tí wọ́n dẹ̀ mọ̀ bẹ́ẹ̀ pé wọ́n ò rí ṣe. So tí àwa kan bá wá dìde lénìí tí a wà lábẹ́ bàbá Akintoye, tí bàbá dẹ̀ ń direct wa ní ìlànà tó dáa, a máa láti wá ṣe sùúrù tó pọ̀ kí gbogbo ẹ̀ lè dán mọ́rán. Sòun náà ni iṣẹ́ tí a ṣe ń bá lọ. So mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ẹ jẹ́ ká máa kọ́kọ́ fi lè dára wa lára yá, mò ń bọ̀ látọ̀dọ̀ Sister Janet. Ọmọ Yorùbá kí la fẹ́ o, Yorùbá nation la fẹ́. Ọmọ Yorùbá kí la fẹ́ o, Yorùbá nation la fẹ́. Ọmọ wọn Nàìjíríà, Yorùbá nation la fẹ́. Ọmọ wọn Nàìjíríà, Yorùbá nation la fẹ́. Kí ìtọ́ mi sẹ́yìn o, Yorùbá nation la fẹ́. Ìtẹ́pá wa jẹ́ òtítọ́ o, Yorùbá nation la fẹ́. Ìyá yìí máa pọ̀ lápọ̀jù, Yorùbá nation la fẹ́. Ọmọ jẹ́ tún pa wá, Yorùbá nation la fẹ́. Ebi ń pa wá, ìyà ń jẹ wá, Yorùbá nation la fẹ́. Àwọn sàbòrò ló ti pa wá tán, Yorùbá nation la fẹ́. Ẹ̀jẹ̀ wa ń ṣe wọ́n Nàìjíríà, Yorùbá nation la fẹ́. Àwa ò ṣe wọ́n Nàìjíríà mọ́, Yorùbá nation la fẹ́. Nísìnyí o, Yorùbá nation la fẹ́. Mo kí gbogbo ẹ̀yin tẹ́tí ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa gbọ́wọ́lé share button. Èní ni Sunday, Easter Sunday, lórí ìkànnì wa aláyọ̀ Koikimedia. Mo kí bàbá mi Lánre Arẹ́gbẹ́, mo kí gbogbo ẹ̀yin èèyàn wa, mo kí gbogbo ẹ̀yin ajúnilọ, mo kẹ́yìn ọlọ́gbọ́n pọ̀, àmọ́ ọ̀dọ̀ yín náà láti ń kọ́gbọ́n. Ẹ bá wa gbọ́wọ́lé share button. Mo tún gbọ́ pé wọ́n ṣe ń sọ pé ta ni Ìgbòho tí kò kàwé tó máa gba Yorùbá nation fún wa. Kò sí kankan tí Ìgbòho lè ṣe lẹ́yìn bàbá Akintoye. Èmi àti olóyè ti sọ̀rọ̀ láàárọ̀ yìí. Olóyè ò ní gbé ìgbésẹ̀ kan tí bàbá Akintoye ò ní fàṣẹ sí. Ṣé olóyè ló rán rẹ̀ lọ sí London ní October láti lọ deliver letter, àbí bàbá Akintoye ló lọ? Kí ló dé tẹ̀yin ọmọ Yorùbá kan tí ẹ̀ ń tako olóyè tẹ́ sọ pé kò kàwé, pé ṣé òun ló máa gba Yorùbá nation fún wa? Olóyè ti ní professor lẹ́gbẹ̀ẹ́ tó ń pè ní Professor Adebanji Akintoye. Bàbá ló ń lead Yorùbá nation, olóyè ń tẹ̀lé lẹ́yìn ni. Àṣẹ tí bàbá bá pa, òun lolóyè ń tẹ̀lé lẹ́yìn. Kí ló dé tí ọmọ Yorùbá ń ṣe bẹ́ẹ̀? Kí ló dé tẹ́ fi sowọ́pọ̀ pẹ̀lú bàbá Akintoye? Ta bá ń dárúkọ Ìgbòho torí pé akọni akíkanjú ni tó máa lead ogun. Bàbá Akintoye ló ń ṣe diplomacy. Kí ló dé tẹ́ takò, tẹ́ sọ pé ẹni tó kàwé ló máa gba Yorùbá nation fún wa? Ẹ bá mi gbọ́ lé share button. Olóyè ni máa kí gbogbo ọmọ Yorùbá. Èmi àti wọ́n sọ̀rọ̀ at length many times every day. A ti sọ̀rọ̀ kọjá lénìí
private conversation ni, not for public consumption. But in tolóye fi ń dá mi lójú ni pé rally ń bọ̀, Yorùbá dẹ̀ máa dá dúró. Àwọn tó náà ti ń ṣe tẹ́lẹ̀, ẹ gba Yorùbá nation nu, ẹ ṣe ni adúpẹ́ lọ́wọ́ yín, àmọ́ ẹ gbé Yorùbá dé destination wọn. Tí eléyìí àwa máa gbé débẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ bá ń gbọ́ wọlé share button àti ìbẹ̀rẹ̀ ètò. Yorùbá nation la fẹ́. Ẹ pariwo ẹ gbóhùn sókè. Yorùbá nation la fẹ́. Ẹ jẹ́ káwọn tó wà ní gbogbo àgbègbè mọ̀ pé Yorùbá nation nìkan ọ̀nà àbáyọ. Politician tó bá ń sọ fún yín pé ọ̀nà àbáyọ tó sì kù ní pé ká tún lọ dìbò 2027, ẹ sọ fún wọn pé jàgùdà ni wọ́n, olè ni wọ́n, àwọn ajẹgúrújẹrá. 26 years ti tó. After 26 years, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà lọ jókòó, ẹ jẹ́ káwa kan náà tún wá gbé nǹkan míì wọlé tó ń pè ní self determination. Ẹ má bínú sí wa tí network yẹn bá ṣe ń fluctuate. We are trying our best, but it's far beyond my situation. Africa lawa kò dàbí Europe tí gbogbo ẹ̀ ń dán mọ́rán. Ẹ bá mi gbọ́ wọlé share button mo bẹ̀rẹ̀ torí Ọlọ́run. Mo kí gbogbo àwọn staff wa, mo kí bàbá Akintoye dáadáa, mo kí gbogbo àwọn cabinet wọn. Ìlànà Ọmọ Oòduà is a stand-alone organization tí bàbá Akintoye dá sílẹ̀. Tí Ìgbòho náà bá dá ìfẹ́lódùn sílẹ̀ kò tí ì pọ̀ jù, nítorí pé kí ni kí gbogbo ẹ̀ kó lè work in hand in hand. Àmọ́ YSDM òun ni gbogbo ẹgbẹ́ wà lábẹ́, àti ìfẹ́lódùn àti ìlànà wọ́n ti kó gbogbo wọn sábẹ́ YSDM. Almost 92 different groups. Má mix it together, lọ darapọ̀ mọ́ YSDM kó dẹ̀ darapọ̀ mọ́ ìfẹ́lódùn. Tó bá wá jẹ́ pé o fẹ́ group kan l'Amẹ́ríkà ni, ní Canada ni, ẹ consult kí ẹ lè wà nínú group. Àwọn kan ní ṣé ta bá wà nínú group kí ló máa ṣẹlẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan máa ń ṣẹlẹ̀ ní gbogbo ìlú tèmi gbé so far níbi tí mo wà ní UK. Wọ́n ní Labour Youth Wing, wọ́n ní Labour kìíní kan wing, wọ́n ní Labour kìíní kan wing. So tí gbogbo àwọn groups yẹn, as long as tó bá jẹ́ pé under one direction, òun náà ni gbogbo á gbà fún pé kí Yorùbá kó lọ. Àwọn ò ń ṣẹgbẹ́ àwọn tí wọ́n sọ pé àwọn sì fi wà nínú wọn Nàìjíríà. Àwa fẹ́ exit Nàìjíríà ni, àdèmà exit. Mo ń bọ̀ mo ti dé. Ẹ jẹ́ wọ́n rí gbọ́. Yorùbá nation la fẹ́. Ẹ sọ̀rọ̀ sókè ní ìsinyìí o. Yorùbá nation la fẹ́. Yorùbá ń pariwo. Yorùbá nation la fẹ́. Máa ìlú ti gbọ́. Ìyáwó kan send message sí mi, wọ́n ní Koiki nígbà tí BP àwọn fẹ́ lọ sókè, tí àwọn dẹ̀ rí bí gbogbo nǹkan ṣe lọ títí pé kí ló dé tí Yorùbá nation yóò tí ì bọ́ sí. Àwọn rí bí dúpọ̀ ní tìrì ṣe wá dàrú, àwọn rí bí gbogbo ẹ ṣe lọ pé àwọn wá dúpẹ́ lọ́wọ́ wa. Àtèmi pàtàkì pé give up, nítorí pé kí ni tí a bá wò lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti sún sẹ́yìn. Ẹlòmíì tẹ̀ ní kò ní kan tó kàn wọ́n mọ́. Mo rí brọ́dà wa kan tó ṣe fídíò tó fi ránṣẹ́ sí ìyá wa kan ní London pé àwọn immigration wọ́n ti ń dá wọn dúró o. Má rìnrìn gbèrègbèrè tó bá níwèé ní UK ó ṣeéṣe kó lọ dẹ́ dúró. Àwọn immigration border force tó bá ti dẹ́ dúró, wọ́n béèrè date of birth ẹ. Tó bá ti fún ọ ní date of birth, machine kékeré ni, tó bá ti punch ẹ̀ sínú ẹ̀ báyìí, ó máa sọ pé o níwèé ò níwèé. Tó o bá ti níwèé, wàá jókòó, wàá gbé ẹ lọ sí detention camp. Ó sì lè wà ní UK o, but tó bá fà lọ fà bọ̀, ó ṣeéṣe kó deport ẹ. Arákùnrin yẹn wá ní kó sọ fún Nigerian government, ọmọ Yorùbá ni wọ́n, pé ní kí Nàìjíríà túlù ṣe, kí gbogbo wa lè máa sá káàkiri. Nàìjíríà ò lè túlù kankan ṣe. 26 years wọ́n rí kankan ṣe. Irọ́ ti pọ̀ jù. So gbogbo ọmọ Yorùbá tó ń bẹ ní UK tó ò níwèé, má rìnrìn gbèrègbèrè o. Wọ́n tútù bẹ̀rẹ̀ o. Ìlú wọn ló wà. Wọ́n ní right láti ṣe stop and search. Wọ́n ti stop èmi náà rí. Màá ṣàlàyé fún ẹ bó ṣe stop mi. This was about 2006. Mo fẹ́ lọ support ọ̀rẹ́ mi kan tí kò ní license. Èmi ní driver license. Mo fẹ́ lọ ràn lọ́wọ́ ní Dagina. Mo páàkì mọ́tò tèmi sí McDonald's. Kí n rìn lọ síbẹ̀ kí n lọ bá báyìí. Ni mo rí pé immigration wà níbí báyìí, ọlọ́pàá wà níbí báyìí. Kò ń ṣe pé mo ní application, but àwọn nǹkan kan ti lọ nínú application mi tó di pé ó di gbòsgbàs. Nígbà tó béèrè pé ta ni wọ́, mo ní mi ní OLAYOMI KOIKI. Wọ́n ní a ti ń wẹ tẹ́lẹ̀, níbo ló sá lọ? Mo ní mò ń sá lọ, ìlú yìí náà ni mo wà. Wọ́n ní bàá ti deport rí. Mo ní kò jẹ́jẹ́ mi. Ìrọ̀lẹ́ pa deport mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó gbé mi dé detention camp. For many months ni mo fi wà níbẹ̀, but nígbà tó ṣe investigation wọ́n rí pé lóòótọ́ wọ́n deport mi rí. Àmọ́ wọ́n tó níwèé máa wà very careful. Wọ́n wà ní Manchester, ó ṣe ṣe kọ́dọ̀dọ̀ ẹ̀ ní Bolton, kọ́dọ̀dọ̀ ẹ̀ ní Leicester. Right ni, ṣé àwa náà lè ṣe bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́ lẹ́ni ká máa ṣe stop and search? Ta ni wọ́ Fúlàní ṣo ní right láti wà nínú ìlú yìí? Ara ta ṣe sọ pé ká gba country nìyẹn. Mo ní ibi ìbàyìí ni màá ti educate ẹ. Wọ́n ti ní kí n má ṣe pé mọ́.
mo love mom sí mi dáadáa and I want to respect her and take that èpè kúrò nínú broadcast but tí bá sọ fún yín pé bomb bastard nìyẹn you're a bomb bastard náà ni. mo kí olóyè Ìgbòho ó ti pè mí láàárọ̀ yìí ó tún fún wa ní assurance pèsè no going back náà ni ó lóun ò ní ṣiṣẹ́ àbọ̀ mo ní èmi náà dúró tì í èmi wà láfíríkà ìwọ wà ní Germany tásìkò bá tó wà bá mi nínú Áfíríkà èmi ò tí lọ bí kankan Yorùbá nation do or die ìsídà kíyàn kan kú àbí kíyàn kan exist. mo rí yàn kan tó sọ pé ṣé a ní nǹkan tá a máa fi bá gọ́ọ̀mẹ̀ntì jà àwọn ọ̀bá gọ́ọ̀mẹ̀ntì jà Ọlọ́run jẹ́ ká bá gọ́ọ̀mẹ̀ntì jà but tí gọ́ọ̀mẹ̀ntì máa náà máa bá wa jà á bá gọ́ọ̀mẹ̀ntì jà. Irish ti ṣeré pẹ̀lú Britain guerrilla warfare ló ń pè no retreat no surrender òun ni ìdágbé dání. ẹ bá ń gbọ́ wọlé ṣe àbọ̀tì náà àìtí bẹ̀rẹ̀ ètò a ṣe warm up lọ́wọ́ ni. Yorùbá nation lọ bẹ̀rẹ̀ ìlú dẹ̀ ń faraya Yorùbá nation lọ fara ó ṣe wọ́n Nàìjíríà mọ́ Yorùbá nation lọ fẹ́ èyí tí àjẹwà ó ti so Yorùbá nation lọ fẹ́ òṣì yìí máa pọ̀ lápọ̀jù Yorùbá nation lọ fẹ́ àwọn àjẹyẹ tí wọ́n pa. ẹ bá bínú nẹ́tíwọ́ọ̀kì ni ló ń gbé lọ bẹ́ẹ̀ àmọ́ á padà wá torí pé pressure tá à ń lò lórí router wa ó dà pé router yẹn ò lè lift it too much but what can we do. mo kí gbogbo èèyàn wa díẹ̀ tí ń darapọ̀ mọ́ wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ̀ ń pa wá ẹ̀yìn àwọn ajẹ ẹni ká dákẹ́ kò ń ṣe torí Fúlàní nìkan la ṣe sọ pé a fẹ́ Yorùbá nation a fẹ́ Yorùbá nation nítorí pé a fẹ́ retain identity wa. Britain tó dá wa papọ̀ àti sọ fún wọn pé a fẹ́ lọ a máa fi ìtókù wọ̀n nígbà tá a bá jáde fún rally ìwọ tó ní kò ní sí rally má tọrẹ o rally ń bọ̀ o rally dẹ̀ máa lead to the final part of Yorùbá nation láṣẹ Èdùmàrè. mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sẹ́ bá ń gbọ́ wọlé ṣẹ́ bọ́tún ọbẹ̀ yìí. gbogbo Yorùbá pátá lé. ó dà pé YouTube yẹn struggle láàárọ̀ yìí kò fẹ́ lọ kíákíá nítorí pé pressure wà lórí broadcast tí a fi ń ṣiṣẹ́. Let's hope that we can still maintain it. We are looking at another option but owó náà ni wọ́n ti fún mi lọ another option but nígbà tá a bá lówó lọ́wọ́ tá a fi ṣe so tẹ bá fi máa gbádùn wa mo ti sọ fún yín ẹ máa náwó fún media especially media tẹ bá rí kó ń ṣiṣẹ́ ilé tí mò ń lò yìí wọ́n ti sọ fún mi ní ọ́fíìsì àwọn tá a ti lọ ṣe pé in tó ń ṣe yìí eléyìí ò lè gbé o máa ní láti ṣe another one yẹn nísìn ó máa cost mi lówó I don't have that money so in tó bá ṣe gbà náà lájọ máa manage. mo kí ẹ bàbá mi àrólé bàbá 1010 gbogbo ọwọ́ lókè fún ẹ kú iṣẹ́ takuntakun bàbá ọba Elédùmarè bá ń dúró tiẹ̀ ẹ má give up ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. èmi ti wà láfíríkà mo ti wà nítòsí distance mi sínú Nàìjíríà kò ń ṣe tó pẹ́ rárá tó bá sọ pé rally dé a máa kọlu Nàìjíríà láṣẹ Èdùmàrè ẹni tó bá ní mọ̀ nídé là nídé bá èmi sọ fún pé mi ò bẹ̀rù kankan mo ò bẹ̀rù anybody àfọ̀bẹ Elédùmarè tó dá wa èmi lọmọ ọkọ tó ń pè lọmọ Yorùbá àdéṣọmọ àlè olóyè náà máa dé lásìkò bá tó àmọ́ for now ìwọ máa lọ prepare ẹ tó bá ní rally ò ní dé olóyè ní kí n sọ fún yín pé rally ń bọ̀ ilẹ̀ máa mì wàá mọ̀ pé ọmọ Yorùbá dé mo kí gbogbo alẹ́ nǹkan sí. So since ti YouTube ń struggle láàárọ̀ yìí ẹ jẹ́ ká tún lọ sí ibi tí a ti máa gbọ́ tí bàbá yìí sọ fún wa pé lọ́ọ́ dira mo kì í ṣoògùn Ọlọ́run ní jẹ́ ṣoògùn ok mo ti gbọ́ pásítọ̀ ló sọ ilé ìkó kúkú ṣèmi mo sọ bóun sókè bàbá ìmú gbọ́ yín. His name is Williams. wọ́n pa ní on the 6th. gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. gbogbo abúlé tó ń gbà lóńdó state yẹn. All those villages tó jẹ́ ọmọ Yorùbá. the Yoruba indigene. mo fẹ́ bá yín sọ̀rọ̀. I want to talk to you all. mo dẹ̀ fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí n bá yín sọ̀rọ̀. And I want you to listen and accept what I'm about to say. mo náà ti ba abúlé yín wọ́n ti gbà tán. I said they are already usurping you from your villages all over Yoruba states. ní Ogun state. In Ogun State, Ọ̀ṣun state. Osun State, Ondo state. Ondo State, Anambra state. even Anambra gbogbo State, àwọn ilẹ̀ Ìgbò wọ̀nyẹn. even the Igbo lands as well. àwọn wọ̀nyí ti wọ̀. People are already entering those places. tí wọ́n dẹ̀ ti gba gbogbo ẹ̀. And they're already overtaking you people in your various states. èyí tá à ń sọ yìí sí. What we are saying right now, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn o. this is not about religion. Christian. Whether you're a Christian Muslim. or you're a Muslim, àwa tájọ́ ọmọ Yorùbá. and we are Yoruba traditional worshippers, àsìkò tá a gbọ́dọ̀ kó ẹ̀sìn wa papọ̀ nìyí. this is time we must band together láti jà fún àwọn ilẹ̀ bàbá wa. to fight for our father's land so that they don't
overtake us in ẹ it. má jẹ́ kó fi ẹ̀sìn gba ilẹ̀ wa o. Don't let them use religion take over our land. gbogbo abúlé tó ń gbà lóńdó state yẹn. All those villages they've taken over in Ondo State, wọ́n pa muslim wọ́n pa christian. when they wanted to kill, they killed Christian and Muslim alike. ilẹ̀ náà ń jà fún kì í ṣe ẹ̀sìn. They are fighting for the land. They are not fighting for religion. ẹ̀sìn náà kàn gbá wọlé o. They are just coming through the lens of so mo religion. sọ fún yẹn ọmọ yorùbá. But I'm telling you, all Yoruba Ẹ múra o. people, please be prepared. gbogbo ọmọ nàìjíríà. Nigerians at ẹ large, múra dáadáa. please be well wọ́n prepared má bàa gba ilẹ̀ yín o. so that they don't take you away from your father's wọ́n wá pé land. gbogbo àwọn lọ́balọ́ba. And calling onto the royalties in Yoruba Ọọ̀ni land. of Ifẹ̀. Your new Obife, the Imperial Majesty. kábíyèsí kádé pẹ́ lórí rẹ̀. Kabiesi, we greet you, sir. ẹ dá sí o. Please talk about this. aláàfin tuntun tó ṣẹ̀ jẹ ẹ dá sí The o. new Alaafin, please talk ẹ̀yin about ọba this. ondo All ẹ dá sí o. the kings in Ondo State, ẹ̀yin ọba ọ̀ṣun ọ̀yọ́ lagos state ẹ dá the sí o. kings in Lagos, Oyo, Osun, please talk about this. tókùn yẹn bá wọlé tán. Because when the war overwhelms us, apá ò ní ká o. we will not be able to do anything about it. èmi mo rẹ́ẹ̀dì ogun. Personally, I'm ready for mo war. sọ fún ìjọ kìnnìún àná mo. tí pásítọ̀ bá ń sọ pé òun rẹ́dì fògùn ìwọ ń sọ pé òun rẹ́dì fògùn ó fi ìpògùn ò lè wọlé ṣé ìwọ à ń gbàdúrà kó má wọlé bọ́ ogun ti wọlé ọ̀rẹ́dì gbogbo àwọn èèyàn mọ̀ pé ogun ti wọlé ẹni tó bá ní ogun tí wọlé ogun ti wọlé ọ̀rẹ́dì àti wàá ní ogun ọ̀rẹ́dì ogun gidi bọ̀ nítorí pé ẹ ṣì ń dúró pé kí bàbá Adébóyè wá sọ fún yín pé ogun ti dé ẹ ṣì ń dúró kí ìyá àdúrà Kúmúyì Pastor Bakari ẹ ń dúró kí àwọn èèyàn wá sọ fún yín pé a ti wà ní ogun we are already at war a ti wà ní ogun so continue to live in denial kó máa sọ pé Kóìkì má dógúnlẹ̀ àbí ṣé mi ni mo fẹ́ dógúnlẹ̀ 51 people were killed again in Benue State oníkò tí sógun mo kí ẹ ìtùnú bá ń kíyà mi mo kí Pastor Ṣọlá Dàda mo kí Azeez Gbadéṣeré ẹ̀gbọ́n mi dáadáa Florida ló wà ó ní tó bá ti ṣe páká ó máa ra tíkẹ̀ tó ń bọ̀ wá bá mi àjọ máa dúró lẹ́gbẹ̀ẹ́ ara wa ni kò ń ṣe gbogbo ilẹ̀ máa lè ṣe ẹ fi pò easy kí n fi gbogbo tí mò ń ṣe sílẹ̀ ní UK ta ló fi máa mẹ́kọ̀ owó ta ló fi mẹ́kọ̀ owó mo níwèé 15 years ló take nìkan tó fún mi níwèé bọ́ mo níwèé ní London mo ń ṣe legal immigrant 1998 27 years ni mo ti gbé ní UK so tá bá ń sacrifice ilé kò ṣe pé torí a fi máa ní kẹ fún wa owó lẹ fi máa fún wa tí bá lọ ń fa gbùrù tí mo fa ṣẹ́ méjì nothing less than £30,000 a máa wọlé fún mi lọ́dọọdún after tax but àwa ń prepare pé kí ọ̀la kó má bàa bàjẹ́ òun là ń sáré ẹ̀ mo kí olóyè ọmọ Adéyẹmọ olóyè níbi tí bàbá Akíntóyè bá ń lọ lòun lọ kò ní gbègbèsẹ̀ kan àfi tí bàbá Akíntóyè bá sọ fún òun àti bàbá Akíntóyè they are talking every day mo kí gbogbo àwọn elétò ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ máa ń sọ pé a ti ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀ ẹ ṣe Ìgbòho ló máa gba country fún wa we understand how you feel pé ẹ rí gbà nígbà tẹ́yìn ṣe a mọ bó ṣe rí lára pé àwọn Kóìkì àwọn Ìgbòho àwọn bàbá Akíntóyè àwọn YSDM àwọn ló kọ̀ wá dìde nísìn lọ́wọ́ ń shine kò sẹ́ni kankan tó wá shine anybody complete mission nìyẹn ni tẹ́ bá complete mission nìyẹn ṣáwà tó máa pariwo Yorùbá nation parí ẹ̀ ní Victor Taiwo náà ti ń ṣe Yorùbá nation for donkey years bọ̀ kò fún wa ní country mo sọ fún yín lánàá country ò kì í ṣe tíyàn kọ́ máa sọ pé a ti gba country ẹ gbọ́dọ̀ lè rí evidence basis bá ti wà nínú country yẹn so mo kí gbogbo alẹ́ nǹkan sí and I believe all my platforms are all set tí platform kan máa ọmọge Amẹ́ríkà mo kí yín ní bàjẹ́ fún yín láíláí Ìdòwú Matthew mo kí ẹ mo kí Peter Sunday mo kí bàbá wa Prince wọ́n ní Dr. CSI is one prophet in Yoruba land either the enemies like it or not ọmọ Aládìgún may your days be long
mo kí ẹ̀gbọ́n mi Yẹmí Fátókì gbogbo Lagos Island, Jimmy Koya mo kí yín, mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àtàtà wà ní homeland. We are strong enough. Wọ́n reach out sí wa behind the scene, àwọn tó wà within the system, mo fi gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n náà ti gbọ́hùn wa pé a máa jáde, mo ní bẹ́ẹ̀ ni. Wọ́n ní kí ló máa wá ṣẹlẹ̀, mo ní ilẹ̀ máa decide tó máa ṣẹlẹ̀ torí ọmọlúwàbí làwa. Ohun gbogbo Yorùbá ó ti dé ọ̀dọ̀ wọn pátápátá pa máa jáde fún rally. Ń bọ̀ mo ti dé. Mo kí gbogbo ọlẹ́ǹkan sí. Mo kí ogun alẹ́ say happy Sunday. Pastor Mo mo kí Bishop Adesina, mo kí àwa Àjọkẹ́, mo kí ọmọ Akin, mo kí ẹ̀tẹ̀mí lórí Mixlr. Let me share the link to the Mixlr out. Happy Easter Sunday, Ogunmola, brother mi dáadáa. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa. Mo kí ẹ̀yin aládùúrótì fún bàbá Professor Akintoye. Baba is 90 years old. Ẹ̀gbọ́n mi kan ní Canada ní àti rí leader kí la tún struggle fún. Leader wa ni Baba Akintoye, and is working tirelessly with his age pé kí a lè exit Nigeria. But ṣé kò jẹ́ kí Tinubu gbọ́ sí bàbá lẹ́nu? Ìbéèrè ni. Tinubu dẹ̀ náà fi dàgbà. Tinubu náà sọ pé kọ́lọ̀ ń jẹ́ kóun náà dàgbà, àbí? But bàbá sọ pé kò sí ọ̀nà àbáyọ nínú Nàìjíríà. Àwọn kan ní ẹ fún Tinubu láyè. Mo kí ìyá mi Ṣadé lọ́tọ̀ nígbà tí mo fẹ́ travel. Ìjọ tí máa fẹ́ sún kúrò ní UK, mo pè yá ẹ̀. Wọ́n náwó sínú àkáǹtì wọn, wọ́n gbówó jáde. Mo dúpẹ́ lọ́wọ́ yín, mo mọ̀ lóore. Kò pọ̀ lóòótọ́, but a dúpẹ́. We finally got to Africa. Mo kí mọ̀mísí mi dáadáa. Mo kí gbogbo àwọn groups wọn. Gbogbo ẹ̀yin tẹ́ náwó sí wa, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ má dáwọ́ dúró. The movement needs everybody. Ìtàn àwọn olóṣèlú fẹ́ ṣe fún wa ni pé wọ́n tún fẹ́ direct ẹ̀mí ọmọ Yorùbá kó tún máa think about 2027, and we need to stop it. I need 2 years window from this year. Ọdún méjì la ní láti fi restrict any kind of campaign nílẹ̀ Yorùbá again. Wọ́n lè campaign ní north, wọ́n lè campaign ní south east, wọ́n lè campaign níbi tó bá wù wọ́n. But within Yoruba land,
We must stop that campaign. Actually, stop any because our jade ahead of them. Campaign tí wọ́n máa bẹ̀rẹ̀ latest by the end of this year. Wọ́n máa bẹ̀rẹ̀ campaign wọn. Mo kí bàbá Moses Olaniran. It looks like the system is a little bit stable, but tó bá ń fluctuate is the network. I can't do much around it. What if we need another option? But it might cost me more money and I don't have that money. So anything money, Olamado Titi, Oshishe Koshishe, there's not much I can do to him. Okay, Tony ages. So I must struggle to manage any. The platform can struggle when you let go me and also another platform. But for now, it is a little bit stable. It could be the weather, it could be rare upgrade, I don't know. Tó bá yẹ pé bí tó wó gidi wà ní ìkan wà tó yẹ pé satellite direct ni máa connect pẹ̀lú, but it's talking about a lot of money and I don't have that kind of money because we don't have it and that's about it. Mo ti share link MixLR síta ẹ̀yin staff mi ẹ pick ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹ́ send ẹ̀ sínú Koikimedia WhatsApp group. Kò sẹ́ni kankan tó gbọ́dọ̀ máa sọ fún wa pé àwọn ò lè gbọ́ program wa. And share recording, voice note. No, it's very recording me Roy. I'm gonna start very soon. Our lorry multiple different channels. Who do you want to message? Ori ọ̀pẹ mo bẹ̀ ń ṣẹ́, Siri ló ń sọ̀rọ̀ yẹn, ọmọ àlè. Ibi tí technology dé ní. I don't see Siri in your contacts. Ori ọ̀pẹ mo bẹ̀ ń ṣẹ́, ta ló bẹ̀ ń ṣẹ́? Ó ń béèrè lọ́wọ́ mi pé ta ni mo fẹ́ bá sọ̀rọ̀. Ibi táyé dé nìyẹn, Siri. Siri mo bẹ̀ ń ṣẹ́ má pè anybody orí ọ̀pẹ idiot. Ibi táyé dé nísìnyí. Ó ṣáà máa ń wo brother mi tó wà ní olóúnjẹ ó sóúnjẹ ju kíló dálẹ̀ lọ́ba kí lórúkọ ẹ̀ fún mi lórúkọ again. Brother mi dáadáa. Gbogbo wọn náà ló yẹ kó máa sọ̀rọ̀ Yorùbá nation. Ta ló rántí orúkọ ẹ̀ fún mi lórúkọ ẹ̀ quickly. Very popular, hardworking young man. Okay, ó máa ń dáná ọ̀rọ̀ pẹpẹ báyìí. Then lọ Instagram. Lórúkọ again náà. Moke Arole Oduduwa. Aziz Moke. Ó dáná ju kí ló dálẹ̀ lọ́wọ́. Mo fẹ́ mọ orúkọ ẹ̀ kí n tó move forward ni. Because ó ní kankan tí mo fẹ́ sọ jáde ní èmi àti ẹ̀. It's unfortunate that most of them are not coming out officially like we are doing. Láti wá support this kind of, awareness. Mo kí Mr. Abiodun. Ìyàwó mi Adẹ́tì, okay. Ṣé kò sẹ́ni tó mọ orúkọ ẹ̀ ni? Ó wà in London ló wà ń bẹ̀. Mo kí gbogbo ilé nǹkan sí. Mo kí wa àníṣe lásán. Àdúrà wa gbà. Oye Mike. I have a strong followership on Instagram. I pàdé ní Selfridges 2 years ago. When I saw him at Selfridges ní Oxford Circus, èmi lọ ra nǹkan nínú ẹ̀, mo lọ pick nǹkan fún son mi. Òun wá ṣe shopping and kó máa ń ta different ways. So when we met, I was expecting him to shrink his face and do as if he doesn't, because not everybody wants to align with you. Ó súnmọ́ mi, ó sọ̀rọ̀ ọmọ Akin. He's grateful that we have stood up to fight for the Yoruba people. Ó appreciate olóyè gan, ó dẹ̀ appreciate èmi náà. But not all of them can come out
because they're worried that they could lose a lot. It is not an easy task to do what we are doing. Ẹni tó bá ní ọkàn gan kò lè ṣe tán ṣe. Ìwọ lè pagidi lọ Nàìjíríà nísìn, àwọ̀ lè pagidi lọ Nàìjíríà mọ́ for many years. Ohun ẹ fi pa àwọn in-laws ní kò wọ́n kí n lọ kí wọ́n lé ni. Wọ́n mọ̀, but wọ́n ti accept pé ìtàgbédá ní nìyẹn. So when I met OLAYOMI, we spoke for a couple of minutes and he was very grateful. But I know that at some point, gbogbo wọn máa speak up. Kò ní pẹ́ mọ́. Wọ́n pọ̀ bẹ́ẹ̀. Ó náà wọn lè sọ̀rọ̀. Kò ń ṣe pé oúnjẹ lára government, but they are worried about their brand. Because branding wọn ó link more many things within Nigeria and outside Nigeria. So the moment they start talking about the breakup of Nigeria, that means they will start losing a lot of things that is attached to their brand. That is what makes us different from these individuals. But Nigeria, I just pray that many of them will wake up in time. Let's come back to the discussion this morning. Like I said, I don't normally have a topic until we sit down here. But the only discussion we have here is self-determination, and we can take us to different areas. Ibi tó bá ń wà la lè gbéra wa lọ. Mo gbọ́ VN bàbá wa kan tó send sí mi pé àwọn tí wọ́n ní Ìgbòho ṣé òun ló máa gba country fún wa. What I seem not to understand is that ta ni ó máa gbà wá sílẹ̀. Talandrode tó máa wá rescue wa tó máa sọ fún wa pé Yorùbá máa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ta là wá ń dúró dè? Ta ni à ń dúró dè? Ta là ń dúró pé ó ń bọ̀ wá rescue wa pé kí Yorùbá dá dúró? Ṣé past governor là ń dúró dè? Fáyọ̀ṣe, Fáyẹmí, Arẹ́gbẹ́ṣọlá, àbí the present one là ń dúró dè? Ta ni à ń dúró pé ó máa fún wa ní that privilege pé kí Yorùbá exit Nigeria? Who are we actually waiting for? And ṣé tá bá dúró dè wọ́n, ṣé guarantee wà pé a máa exit? Is there any guarantee that a máa lè exit Nigeria fáwọn tí à ń dúró dè? And for how long la ní láti dúró fáwọn? Orí ètò Koikimedia la tún wà ní ọ̀sán ìní ní Easter Sunday ní on the 20th of April 2025 ní aago mẹ́ta fílọ̀lù 14:51 local time. Mo ní ta ni ó fẹ́ fún wa ní Yorùbá nation to opt out from Nigeria? Are we going to get it from the current political elite within Nigeria, or through Professor Adebanji Akintoye? So the discussion this morning will be focused between Baba Akintoye, and let me make it clear that Oloye Igboho goes with the instruction and the direction of Professor Akintoye. Oloye ò gbé ìgbésẹ̀ tara ẹnìkan. Gbogbo ìgbésẹ̀ tó lóye bá gbé látara ìgbésẹ̀ tí Baba Akintoye tó là sílẹ̀ ni. So mo fẹ́ kó yé ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ disgruntled individual
within the Yoruba land and outside. And Ile Madaru Komo, I am currently recording so that it doesn't go into my recording of the VM. What is the meaning of disgruntled? Disgruntled. Disgruntled. Àwọn ló ń pè bẹ́ẹ̀. Àwọn wo ni wọ́n ń pè bẹ́ẹ̀? Tá bá níyàn. Disgruntled. Delta, India, Sierra, Golf, Romeo, Uniform, November, Tango, Lima, Echo, Delta. Disgruntled. People that are angry. People that are dissatisfied. Ẹni tó ń bínú, tó kàn bínú for nothing. Látara pé Ìgbòho believe in tí Bàbá Akintoye fẹ́, but kàkà kí wọ́n accept pé since táwọn ti gbìyànjú ẹ̀ nígbà táwọn náà ń gbé ọ̀rọ̀ self-determination or restructure or àwọn political elites pé kí life Yorùbá kó lè wà in a meaningful ways. They are now disgruntled people. They are angry. They are dissatisfied. So one find it difficult to align with Professor Banji Akintoye. These are disgruntled, unhappy, àwọn tínú wọn dùn sí nǹkan tí Bàbá Akintoye tó gbé dání, tí olóyè wá ṣiṣẹ́ fún Bàbá Akintoye because olóyè ò ṣiṣẹ́ rẹ̀. Annoyed, àwọn tínú ń bí, inú kan bí wọn daily basis pé wọ́n ń pè Ìgbòho àti Bàbá Akintoye, àwọn ò sí nínú picture yẹn. They are annoyed. Àwọn tó wà disappointed about pé why must it be these people? Kí ló dé tí kò jẹ́ àwa? They had the privilege nígbà táwọn náà wọ́n ṣe, but whatever they were doing could not lead us out of Nigeria. Àwọn ni wọ́n ń pè ní disgruntled. The Yoruba people that are unhappy, annoyed, disappointed about something. Kí ni something yẹn? Yoruba no fẹ́ lọ. Governor tí ó jẹ́ kó mọ̀ pé lótìtọ́ ó jẹ́ kí Yoruba kó exit, ó wà unhappy. Wọ́n set Ìgbòho up. Wọ́n make sure pé wọ́n fẹ́ pin ẹ̀ mọ́nú lé ní July 1st. Ṣé mọ̀ pé tó bá yẹ pé wọ́n pa olóyè sínú ilé ní July 1st, 2021, that will make Baba Akintoye to be a little bit, and I'm trying to be very careful with my words, that could have led to something that we might not have expected. Shocking fún bàbá yẹn. I'm sure you know what I mean by that. So mo kàn rọra filẹ̀ bẹ́ẹ̀ tó bá jẹ́ pé wọ́n pa Ìgbòho sínú ilé ní July 1st, 2021. And if Baba Akintoye is no longer in the picture, that's the end of Yoruba nation. It will take many, many years ká tó tún lè rí ẹni tó máa tún lè dìde bí Baba Akintoye tí àwa máa wá tẹ̀lé lẹ́yìn. Because we needed somebody in that age bracket that understand Nigeria from front to the back. Professor Akintoye was just the right person. Not just the right person. What wá jẹ́ ẹni tó bá Awólọ́wọ̀ tí majority of ọmọ Yorùbá, àwọn Yorùbá kan bí àwọn ọgbà fún Awólọ́wọ̀, but the fact that
millions of us accepted Awolowo as our father. Àwa rí ẹni tí ó jẹ́ bí bàbá fún wa lénìí, àwa wà disgruntled. Kàkà kí àwọn governors, kàkà kí àwọn politicians, kàkà káwọn ọba kọ́ wo ìgbésẹ̀ tí bàbá Awólọ́wọ̀ tó ṣe, pé ó ti fẹ́ hàn lára àwọn tí wọ́n tẹ̀lé bàbá Awólọ́wọ̀ tó jẹ́ bàbá wa Akintoye. They are disgruntled, unhappy, annoyed, disappointed. Torí pé tí kò bá ṣe bẹ́ẹ̀ ni, ó jẹ́ kí Ọọ̀ni of Ifẹ̀ àti Aláàfin tó ṣẹ̀dé yìí kọ́ ti issue press statement fún Tinubu pé kó fi Ìgbòho sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. For the last 3 years plus, tó ti push Olóyè out, the new Aláàfin lived in Canada. Wọ́n lè náwọn gbọ́ pé arákùnrin kan ń bẹ tó ń pè ní Chief Sunday Ìgbòho tó jẹ́ ọmọ ìlú Ìgbòho tí wọ́n lé lọ sẹ́yìn òdì. Kàtẹ́ sọ pé wọ́n wà wẹ́ẹ̀, but wọ́n mọ̀ nítorí pé information àti dé ọ̀dọ̀ wọn. Is now the king, the new Aláàfin, but he has not seen it yet. Kó address issue Olóyè. The one that is in Ife, àwọn ò tẹ̀ ṣe kankan, ṣe ni wọ́n tún tan gbogbo wa. Ṣé mọ̀ pé Ọọ̀ni of Ifẹ̀ deceive wa by giving us the false hope, by presenting Igboho at a security summit while he knew that Igboho cannot come back home. Ṣé mọ̀ pé kàn rí kọ́lé ó ṣe ń wá sí brain mi nísìnyí pé Ọọ̀ni mọ̀ pé Igboho ò lè wá sílé, so definitely Ọọ̀ni ò lè ṣe kankan. They are disgruntled individuals. They are annoyed, they are unhappy. Pé ó ṣe jẹ́ Ìgbòho ló fi wá tó wá fẹ́ popular ju Ọọ̀ni of Ifẹ̀ lọ. Because tó bá jẹ́ pé Ọọ̀ni fún Ìgbòho ní àṣẹ kó padà wá sílé, à á fẹ́ wo kí ni Tinubu fẹ́ sọ. But ó ti indicate pé Ọọ̀ni ò ní àṣẹ táwa ń rò pé wọ́n ní, because security summit yẹn ó ti indicated. You can see why we are in a we're in a situation that is there. Our situation tó wà there. And if we do not push out now, tó bá sọ pé nǹkan there, dire, because pronunciation máa ń yàtọ̀. That's why I like to use the Google pronunciation. D-I-R-E. Extremely serious or urgent. Ọọ̀ni mọ̀ dájúdájú pé kò sí bí Ìgbòho ṣe máa wálé láti wá fight Fúlàní when Ìgbòho still have issues with the federal government, but yet Ọọ̀ni present Ìgbòho fún gbogbo wa pé ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ ọmọ mi Sunday Ìgbòho, ó yá bá wa sọ̀rọ̀. Ìgbòho dẹ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ dáadáa. Ó ní bàbá mi ẹ pàṣẹ, ẹ̀yin ẹ pàṣẹ. Ṣé mọ̀ pé that was the language tí Olóyè lò níjọ́ yẹn pé tẹ́yin bá ti pàṣẹ fún wa, ẹ má fún mi lówó, àwa máa mọ bá ṣe máa raise owó. Lóòótọ́ wọ́n ti ti àkáǹtì mi, but màá mọ bí ṣe máa raise owó, because I need owó láti fi move àwọn èèyàn wọnú àwọn forest yẹn. Títí di wákàtí Ọọ̀ni ò rí pé ó wà extremely urgent láti gbé Ìgbòho padà wá sílé. And that shows that a lè rely lé kábíyèsí bí a fi gba Yorùbá nation. Tabana ń dúró de Ọọ̀ni of Ifẹ̀ bá fi gba Yorùbá nation, a ní lè gba Yorùbá nation yẹn ní ìgbà tá a fẹ́ gbà yìí. Mo wo King Charles tó attend the church service ní Windsor Castle ní Cathedral Church wọn láàárọ̀ ẹ̀. Nígbà tó fẹ́ wọnú church, gbogbo àwọn tó ń kí kò gbọ́ pé ó náwó sí ọba yẹn débi pé ọba máa náwó padà sí wọn. Bọ̀ ní ilẹ̀ Yorùbá lédè,
à ń rí ọ̀pọ̀lọpọ̀ engagement bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ tí mo fi ń dárúkọ wọn. Ẹ máa jáde, àwọn èèyàn á máa nawọ́ sí ẹ̀dẹ̀ ń gbọ́wọ́ wọn. Bóyá new generation ọba lẹ́yìn náà, àwa náà wá jẹ́ new generation tó fẹ́ jẹ́ kí àṣẹ padà sọ́dọ̀ yín, kí a lè jẹ́ kí àṣẹ yẹn máa jẹ́ authentic tẹ́ bá ti pàṣẹ ní palace. So a ti rí nísìn pé ẹ lè rescue ara yín, ó ti wá di dandan pé àwa la máa rescue yín kúrò lọ́wọ́ àwọn politicians. So when tá bá sọ pé a fẹ́ gba Yorùbá nation, tá bá dúró de àwọn politicians tèmi, a ní lè gba Yorùbá nation because ọ̀rọ̀ Yorùbá nation kò sí nínú agenda any politicians. But ta lẹni tí ó máa jẹ́ alátakò Yorùbá nation? Who are we going to confront? Kò ń ṣe Tinubu la fẹ́ lọ confront. Most of you don't know that. Àwọn tó wà against pé kí Yorùbá nation kó máa ta dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òun ni Britain. Then Britain fẹ́ lo àwọn tí wọ́n ń pè ní Fúlàní tí wọ́n fi síbẹ̀ tó ti override Hausa. Ẹ má bínú, mo nílé máa dárúkọ anybody. I am currently recording, but mo kí gbogbo apẹ́ káàbọ̀ sórí ètò. Intel ṣe fún wa ní pé kẹ́ bá wa pín. Mo kí gbogbo apẹ́ happy Easter Sunday. Situation tá bára wa lénìí ó ti wà dire. Tí a bá sọ pé causing or involving great fear or suffering dreadfully and suffer nínú pain, ẹ̀dẹ̀ ní ká dákẹ́ pé torí pé kẹ́yìn lè wà comfortable and suffer in a dreadful, terrible situation nílẹ̀ Yorùbá lénìí. A dẹ̀ ń wo ọ̀nà wo ló kù tá fi lè fi fear yẹn kó fi lè padà síbi tí àwọn tó ń gbé bọ̀. Ẹ̀dẹ̀ ní náà pé ká tún wá lọ máa think of 2027. In tí a fi níjọ think about 2027 kò ń ṣe ọ̀rọ̀ Koikimedia. Look, the worst case scenario, let me just put it this way. Tí Britain bá ní wọn accept mi kí n wọlé mọ́ sí UK, màá tẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn. I am just for argument's sake pé kí Britain tẹ̀ sọ pé in tó ń ṣe ìyàwó ti gbọ́ o, kí ló dé? Ṣèbádẹ fún ẹ láyè kó gbé níbí báyìí, ó bímọ sí bí báyìí, gbogbo nǹkan ló ti ṣe níbí báyìí. Ṣé lèmi àtẹ̀ máa dúpẹ́ lọ́wọ́ wọn pé wọ́n ṣe pé wọ́n tẹ̀ gbà mí láyè kí n gbé lọ́dọ̀ wọn fún 27 years. But ṣé gbogbo wa náà ni a ní access tí mo ní tí mo lè decide ní tí bá decide pé ó wà urgent, ọlọ́mọ ìkírè emergency, màá ra ticket, màá sì wọ UK padà. But ṣé irú situation yẹn ni fún àwa nìkan? What about those that doesn't have the privilege? Àwọn tó ní privilege yẹn pọ̀ ju àwa tá ní privilege yẹn lọ. We're talking about 60+ million Yoruba people in the homeland. Tí situation wọn ti wá di pé ìbẹ̀rù, ìfòyà kò jẹ́ kí wọ́n lè sọ pé àwọn lè think about today, maybe wọ́n fẹ́ think about tomorrow. Option wo ló kù? Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn olóṣèlú pé option wo gan lẹ fẹ́ fún wa? A ti try pẹ̀lú yín. Some people were part of the political parties, which there's nothing wrong about it. Ìgbòho náà ó ti ṣe politics rí, but ó rí pé politics yẹn ò lè work, ló ṣe withdraw out of it. But ẹ̀yin tí ẹ wá ní ó ṣe jẹ́ Ìgbòho, kò ń ṣe Ìgbòho ń take order at instruction lọ́dọ̀ Bàbá Akintoye. Bàbá Akintoye ló yẹ kẹ́ máa béèrè pé ṣé Bàbá Akintoye ní right wo ni Bàbá Akintoye ní
láti fẹ́ fi pull wa out kúrò nínú Nàìjíríà. Ìyẹn ló yẹ kẹ́yìn máa béèrè, kò ń ṣe pé kẹ́ máa attack Ìgbòho, because Ìgbòho kọ́ ni problem. Ìgbòho kọ́ ni problem tí à ń face. But rather than kí Yorùbá kó pull together, we don't have an answer to it. We don't have an answer to it. And it is shocking to know that a ṣì ń rí àwọn olóṣèlú ní Nàìjíríà lénìí, they are still talking about we remain as Yoruba people in a one Nigeria, whether we like it or not. And this is where there will be serious confrontation between us and them. Láti confirm pé why must we remain within Nigeria when there is no unity among us? Àwọn tó ti gbégbèsè báyìí rí, we know what you have done with them, spiritually, physically. But this time around, we have been able to now create awareness to educate millions of Yoruba people on the options to kù sílẹ̀ nísìnyí pé, do we want to remain one Nigeria or not? Let our representative within Yoruba land put this question out to every Yorubas and let us decide. Ta ló fẹ́ lọ, ta ló fẹ́ lọ, but fẹ́ fi option yẹn sílẹ̀ gan. Because you know that that option will revisit what Baba Akintoye is fighting for. Because it is Baba Akintoye, under his leadership, that we are demanding an exit from Nigeria. Just like that, she follow leadership with Tinubu, till we campaign, till we convince many Yoruba people that èmi ló kàn. Ó dẹ̀ ti kàn, and nobody has fought him for that. But what we are saying now is that, what are the chances, knowing fully well that this government of Tinubu has a very limited time, and that limited time, if we have not decided our fate as Yoruba people, we can still end up to remain inside a one Nigeria after 2027. Tá a bá ṣe what is necessary for the next 2 years, we have 2 years window. We currently have 2 years window. We're in 2025, April. Government Tinubu etitan, they have 2 years left. Our now need 2 years. So between us and them, it is now between Yoruba nation versus Tinubu 2027. OTD, àwa àti òun. Because we know that we only have 2 parties that is opposition in Yoruba land, which is Osun State and Oyo State. All other states are under APC. Let's listen to this, Mumbo. Àwọn jẹ́ àwọn ọmọ wa tí wọ́n ní iṣẹ́ dáadáa lọ́wọ́ tó jẹ́ pé inú wa sì dùn wípé Ọlọ́run bùkún ọ̀pọ̀lọpọ̀ wọn ti bá ọkàn wọn dá májẹ̀mú wípé ní agbára Ọlọ́run by 2000 AD òmìnira máa dé fún ẹ̀ka ìròyìn. Èmi sì mọ̀ dájú wípé Ọlọ́run Oòduà
Ọlọ́run Ọ̀rànmíyàn, Ọlọ́run Ọbáfẹ́mi Awólọ́wọ̀, Ọlọ́run Adékúnlé Ajáṣin, amúwadé ilẹ̀ tuntun náà níbi tí ẹ̀gbin, ìyà àti ìrẹ́jẹ kò ní sí fún ọmọ káàárọ̀ òjíire mọ́. Tàbá sọ̀rọ̀ nípa ilẹ̀ ìlérí tí a fẹ́ lọ, àwọn tí ọ̀rọ̀ òye wọ́n máa kù bí egbére. Lójú àwọn egbére tí mò ń wí, ó dàbí ẹni pé ohun ẹ̀yẹ ni kí èèyàn máa wà nínú ẹ̀gbin, nínú ìyà, nínú ìrẹ́jẹ. A bá sì fojú wo, kì í ṣe àwọn Yorùbá nìkan ni à ń jẹ ní Nàìjíríà. Bí Yorùbá ti bọ̀ wọ́n ní àrùn tó ń ṣe ogójì náà ló ń ṣọ̀ọ́dún. Ohun tó ń ṣe Agbáyadé kọ́ o. Ìyà tó ń jẹ sógbẹ̀yìn lábẹ́kúta ń kọ́. Òun náà ló ń jẹ Súlè ní Kòńtàgò. Èmi tó bá pa ọ̀gá náà ní Adó-Èkìtì kọ́, tí ó yàtọ̀ sí èyí tó pa Ìkejì ní Abakaliki. Nígbà tí mo sọ Ìkejì ní ìsìn, wá rántí, ìwádàá ẹ̀ ló ń jẹ́ ìrántí o. Nígbà tí a wà ní Òbúgà, ẹ̀yin náà àti gbọ́, olóyè Akíntọ́lá ló pe ọ̀gá ní Òbúgà. Ó wá polongo ẹgbẹ́ NNDP lẹ́sà òkè ló ń bí ọjà wa ẹgbẹ́ tí wọ́n ti kọjá ẹ̀sà wípé ẹ̀ lọ sókè lẹ́sìn. Ilé àwọn Ìkejì kúrú. Ìjẹ́bọ̀ àwọn aláìsí aṣọ group àti NCNC àwa ni ọgbà àgbà yẹn. Ló bá gbogbo mú ìgè àti túbú ló bá pa pọ̀. Mi mọ̀ bóyá Bọ́lájí wà ní. Tí Bọ́lájí bá wà ní kó gbọ́ ilé yìí torí tó bá di ọ̀rẹ́ mi á sọ fún ẹ. Ṣùgbọ́n Akíntọ́lá ó lọ sí òde. Ló wá ní. Wọ́n máa sọ. Men of integrity, men of integrity, men àwọn kan wà ní tí wọ́n integrity o. Wọ́n á ti ṣe ojú bọ́. Ṣùgbọ́n yẹn, Àkúrẹ́ ìlú àwọn olú àti fásọ̀rọ̀ ti lélẹ̀ ìṣẹ̀lẹ̀ mú. Ṣùgbọ́n Akíntọ́lá ló ṣe kàmpéyìn. Gbogbo ẹni àwọn sì kó lọ́wọ́ sókè o. Gbogbo wọn lọ́wọ́ sókè. Gbogbo ẹni àwọn sì kó lọ́wọ́ sókè. Gbogbo wọn. Ọwọ́ ni mo ti gbọ́ ni mo lè ní ẹjẹ́ sí. And that was the late Uncle Bola again. Died while Obasanjo was the president. Until date, we still don't know the killer. Let's come back. I've been able now to title my broadcast after looking at the discussion from the beginning. Yoruba Nation under Professor Adebanji Akintoye versus President Bola Tinubu, one Nigeria. 2027, what next for us, Yoruba people? Kí ló kù fún wa àti pé níbo ló kù sí? Ṣáwọn olóṣèlú ni tó ń sọ fọ́mọ Yorùbá pé we are better off to remain as a one unified country, remain as a country where we will do everything to make that our lives
will be secured, our identity will be protected, our future will be bright, and we should stick to one Nigeria. Or Professor Adebanji Akintoye that says that we should opt out of Nigeria as Yoruba people, have our own identity, become a power broker within Africa and Europe, secure our culture, work with our neighbors, work with those that we have lived together with, but as a country where we give them accessibility back into the country that they've lived before. What is the best option on the table? Èwo ni tó yẹ ká opt fún? Should we opt for the politician one of going for 2027? Or should we now pull out of Nigeria before 2027? This is now the question that should be on the lips of millions of Yoruba people, educated, non-educated, artisans, diaspora. But how many people wants to go between the two? Ta ló fẹ́ tẹ̀lé Baba Akintoye to opt out of Nigeria so that kí Yorùbá lè ní freedom forever? Or ta ló fẹ́ tẹ̀lé Tinubu for 2027 where it will lead us back again to become the president? This is now a serious situation that needs now to be looked into. Option méjì. And these two options, ẹ má bínú, mo láti gbé kọ́ọ̀lù ẹni tí àbúrò ẹ̀ kú ní wọ́n máa sín lénìí tí mo sọ fún ìlànà àlùkà. It's not private conversation, so I need to take it off from this. Hello, Aluka. Yeah. I do for long. Okay, ti sin. All right. Ọlọ́run bá àforíjì àkẹsàfẹ́fẹ́ rẹ̀. Wọ́n ní èèyàn márùn-ún ló kú níbẹ̀. Àti mọ̀ yẹn tẹ́lẹ̀ wọ̀n pé Nàìjíríà ò ní sọ̀tọ̀, wọ́n ní ever sọ̀tọ̀ iye tó bá kú. Òkè àwọn ọmọ Ìgbò náà kú nínú ẹ̀. Òkè restaurant wà lábẹ́bẹ̀ náà. Màṣí. Ó sọ bẹ́ẹ̀. Ọlọ́run bá àforíjì. Ọlọ́run ṣe kú ní sinmi. Okay. Wọ́n fẹ́ extend ilé yẹn. Wow. Can you imagine? Ọwọ́. Wọ́n máa ṣe. All right. Ṣòǹgbọ́rọ̀. Can you imagine? So that means pé wọ́n sense pé building yẹn mì ní gbogbo wọn ṣe sájáde yẹn. Machine. Òun escape. Can you imagine? Ṣé Anthony building yẹn ló mean? Kí ló porúkọ yìí? Judah, just right. Bola,
Jula Shomolu, Chairman Shomolu ló ní building yẹn. Wọ́n ní arrest ẹ̀ nísìn, ó yẹ kó arrest ẹ̀ ní kó tì mọ́lé ni, wọ́n ní ṣe yẹn. Wọ́n bò mọ́lẹ̀ nísìn. Okay. Wọ́n máa tẹ̀ mọ́lẹ̀ ni. Ó ti lọ́wọ́ olóṣèlú ní. Can you imagine? Wọ́n máa bò mọ́lẹ̀ ni. Wọ́n máa bò mọ́lẹ̀ ni. All right. Mo wà lórí program tí bá ṣe tán màá tún bẹ̀ sọ̀rọ̀. Ọlá bá ń kíyàwó ẹ̀. All right, later. That's it. You think you are better off ẹni tó kú yẹn nísìn lánàá. Ibi iṣẹ́ ló lọ. Àbúrò ìyàwó àlùkà ni. Àlùkà gan náà ń collapse lánàá. Kó tó dami sóhun náà lójú kó tó padà sáyé. Wọ́n ti lọ gbé bọ́dì ní mọ́ṣúárì ní Yaba. And that's it. Ó ti lọ nìyẹn, ó ti kúrò, ó ti wà, ó ti pàgbé kóhun wá sáyé. Nítorí ọmọ yẹn ṣe sí ọ̀nà ṣẹ̀ṣẹ̀ tán ní school ni. Wọ́n ná sense pé building yẹn, mò ń padà bọ̀ lórí program. Wọ́n ná sense pé building yẹn ó shake. Wọ́n sá kúrò ní building for safety reason. Ọ̀gá wọn ní kó padà sẹ́nu iṣẹ́. Bó ṣe padà sẹ́nu iṣẹ́ báyìí ní building yẹn dàwó. Wọ́n ti sin ní ọ̀sán yìí nísìn. Òun ló fún mi ní feedback. Ó fi pé mi àti ẹ better off ẹni tó kú ni. Ẹ ní ṣoríire, ó kù díẹ̀. Ó kù díẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ àjẹ́ kí n rárá fílẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó kù díẹ̀ ni mo sọ fún yín. Èyí tẹ́ ń sọ fún wa pé kinní kan máa ṣẹlẹ̀. In tó bá fi ṣẹlẹ̀ ni kó ṣẹlẹ̀. We don't give a fuck. Ẹ ní ṣoríire. Ikú kọ́ ló máa pààyàn. Ọmọ tí kò mọ̀ pé ó máa kú kò ṣe ó lọ bí iṣẹ́. Wọ́n náà ọmọ Ìgbò gan tó ń jẹun níbẹ̀. Ó ti gbé òkú wọn lọ sí ìlú wọn, lọ sí wọn. Ṣé kí la wá ń sọ? Ṣẹ́rẹ́ yìí tẹ́ ń bẹ̀rù pé ikú kan ń bọ̀, ikú kan ń bọ̀. Ikú kan ló máa pààyàn. Ó bẹ́tà kéèyàn tẹ̀ kú kọ́ mọ̀ pé jà fún nǹkan gidi. Ibi nǹkan tó lóye náà máa ń sọ nìyẹn. Òun ti lọ, ó ti gbàgbé ọmọ Yorùbá ní òun lọ́nà olóṣèlú lónìí building yẹn. Wọ́n fi ṣe extension lé lórí. Ilé tí kò lè gba more than eye strength ẹ̀, wọ́n fi extend ẹ̀, wọ́n wá kó 500 cement, ó ti wà lórí decking lókè. Wọ́n tún fẹ́ extend ẹ̀ mọ́ wọn lórí. Wọ́n tẹ̀ ní human feelings pé building tẹ́tẹ̀ fẹ́ extend yìí, ẹ tẹ̀ fáwọn èèyàn náà jáde náà, ká test ẹ̀ padà. You can see what we're saying. Mọ̀kànmọ̀kàn. Okay, Ọlọ́run jẹ́ kó kàn wá. Ṣé lè tó kàn wá yìí nísìn kó kàn wá? Aluka is one of the strongest in this movement. Ẹ lọ wo page Àfọ̀njá TV. Tó bá láwọn tó strong nínú àwọn ọmọ tá ní lọ́wọ́lọ́wọ́ lénìí. Àwọn ilé wọ́n ti fẹ̀mí ara wọn sílẹ̀. Àwọn tá Gègé. Àbúrò ìyàwó ẹ̀ ló kú. Mo ti bá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí. That's it. Látara negligence of the state governor. But nígbà tí kò bá sí mechanism nǹkan tó ń ṣiṣẹ́ from the state, báwo ló ṣe fẹ́ bá local government? Ìyẹn la ṣe ń sọ pé ṣé Tinubu 2027 ló kàn àbí Yoruba nation? Just as the topic today. So ìwọ́n tó ń sọ pé Ọlọ́run jẹ́ kí a kú. Tá bá jáde fún Yoruba nation, mo sọ fún yín pé there is probability that anything can happen. We can lose lives, but the thing is that Yoruba nation would finally be I can tell you that they are already reaching out to us. Àwọn tó wà nílé, wọ́n send message sí mi. Báwọn ti gbọ́ padà máa jáde, and I'll just leave it like that for security reason. Àwọn kan tó ń bá mi sọ, it's not for public consumption. But what you are aware pa máa jáde. Àwọn tó dẹ̀ kí n debrief, mo ti debrief fún, that's all I need to say. Àdúrà wa gbà, àní ṣe lásán. À ń sọ̀rọ̀ nípa
what is the option? Option wo lọmọ Yorùbá fẹ́? Do you want the option of Tinubu coming back in 2027, or you want a Yoruba exit from 2025? Tibani, from 2025, something will lead to something for Yoruba nation to come up. Or you wait till 2027 when the politicians will also start their campaign. If Mumba Bishop, Emma Binejo, move override it, Mark Bada. What is the option? What option do you want? What option do you prefer? Because it is glaring out to the eyes of millions of us that there is a failure of a system that has deprived Yoruba people for 26 years, which is running this election every four years. Or to deprive her of many things. One of it is losing a Yoruba girl and others that we don't know their names. Nítorí pé àbúrò àlùkà kú síbẹ̀ nísìn la ṣe mọ̀ pé èèyàn wa ló wà níbẹ̀. But any death tó wà níbẹ̀, whether they are Yoruba, non-Yoruba, it does not matter. The responsibility still be to bulk of the government. Because across the UK, there are many buildings that have been running there for more than 60 years, 50 years. But one, make sure we watch and check it to make sure that these buildings are still capable to withhold the purpose of calling it a residential building. Can still be used for the purpose of a walking tool as a shop or restaurant. And those that are in the building industry, we will still see more of this building collapse, especially within Lagos State. Most of Lagos will still be under enormous pressure since there is no economic activities in Gbogbo states to cool. If all the other states are struggling to be used as a to drive economy, then everybody will end up in Lagos, and that means there will be more pressure for services, rent, the roads, sanitations. I was looking at my brother Object TV. On show Gota ní ojú Ẹlẹ́gbà, how dirty, muddy, and the water was not flowing. Okay, onígbà tó ń padà lọ níjọ́ Thursday after the environmental, wọ́n ti kó dọ̀tí orí ẹ̀ kúrò lóòótọ́, but omi yẹn ò kọjá lọ sẹ́niwẹ̀ mọ́, ó dágún síbẹ̀ ni. So the question then is, all this is because we have got too many people in Lagos State because they cannot do anything in their state. The people in the southeast wants to come to Lagos and make money from Lagos State. The people in the north, middle belt, everybody wants to come in and live in Lagos State and many Yoruba towns and cities. Ẹni tó yẹ kó jẹ́ farmer has left farming to come and be driving Okada in Lagos State. That means ogboro níbi tó máa sùn, tó máa jí. So that means there is demands, and that led to the building collapse that we saw. Bó dẹ̀ ṣe ń ṣẹlẹ̀ ní ti mẹ̀kúnnù ló ṣẹlẹ̀ ní tolówó, because a rántí pé bọ̀bọ̀ tí ó kú láìpẹ́, I think 2 years ago, can't remember his name now, Foursquare or whatever they call him. He has been given a directive of how and what they can build. He ended up want to add extra. The whole building collapsed. Many people died. We might never know their names because some of them they're foreigners. Tawashishe, Erotipe, some of them came from Togo, Benin, and all this country. Because of cheap labor, they were sleeping and living in that same building. Their family might still think that they're in Lagos. So what we are talking about is multiple problems
that cannot be resolved anymore within the space of Nigeria, whether the politicians are telling you that they are doing everything to make sure that they have something working for us, the whole system needs to be rebooted. I gotta reboot Nigeria. And the only way we can reboot Nigeria is for Yoruba people to exit Nigeria, because Tebani Eshifema reboots the system to Nigeria and low by going for another election. Those elections will not eventually give us exactly what we want as Yoruba people. Oma deny wa on what we want. And what is our want? It's very simple. We want an independent country that can be known as Yoruba country, Oduduwa Republic, Yoruba nation, whatever we decide to call it. But right now, people are still talking about Tinubu 2027. You might not be hearing it, but you'll be surprised by the end of this year, Asho Tinubu 2027, Oma Beresingbejade Ankara. We've saw the buses in Abuja. So by the end of this year, their campaign will come out as well. But the question is, campaign will not stop kan? She 2027 agenda will not stop Yoruba nation. Abiki Yoruba nation will stop 2027. This is not me. Tell you come agree, yes, that is good. But then you come and say, no, I did a lot of got to work for Tinubu legacy. Then the option is ours to decide. But one thing is, time is not really on our side. We don't have that time. We have done a fantastic work with our rigorous awareness for the last 5 years. That is more than enough to finish and complete the work. But the problem and the obstacles are the politicians that will not align and agree with you, but we can prove to them if we all align together. But abashi ran won kan tó ń tako pé Igboho ṣé Igboho ló máa lead wá sí Yoruba nation. No, Igboho kọ́ ló ń ṣiṣẹ́ Yoruba nation. Professor Adebanji Akintoye is the one in charge of Yoruba nation. And Igboho is just walking behind Baba Akintoye. And it's as simple as that. So kò ń ṣe Igboho ni Yoruba nation leader is also working with the agenda and what Baba Akintoye wants as well. And that is something that many of us misunderstand. And we need to work Kalifi exit. Fast. I need láti move swiftly. And we have very limited time. I need very, very limited time because time is very, very precious. So, tabani katu drag this year to kickstart our activities and campaign. We could run into other problems that we might not emphasize. Right now, our campaign kò ní tako àwọn olóṣèlú because àwọn ò tí bẹ̀rẹ̀ campaign tí wọ́n. If they start their campaign and we are running campaign parallel, there could be multiple clashes. But if we come up now, continue to prove that until our own demands are met,
we must expect all kind of mechanism to stop us from achieving our quest, which is Yoruba nation. That is going to be the job of every governor, including the top hierarchy of the presidency, to stop the quest and the agenda making Yoruba people within Yoruba land demanding their right. That right would not be allowed for us. So don't expect any outing that Akomajade and the Yoruba country will be given to us just like that. But what we are going to do is that with the millions of Yoruba people, that we can quickly continue to tear ahead. Because right now, an average Yoruba man now knows that Tinubu cannot do much within Nigeria, just like others have not been able to do much. And the only man that understands the Yoruba people more than any one of them is Professor Adebanji Akintoye. Baba started drafting the book that is currently available. And to ban interest, get in touch with Alaja Queen Ara or myself or any media, and you can purchase that book. It's about almost close to 900 pages. Oto in terms of the volume. For £100 is not even up to a train ticket from London to Glasgow. It is worth having such a copy of the book. My sister in America said, Koiki, you came and you didn't get Baba Akintoye to autograph that book. Kilo Ro. Many people want Baba Akintoye to come and autograph their own. So when next I meet Baba, I would make him autograph the copy of the book for me as well, so that I can keep it. This is a book that every homes across Yoruba land should have, just like your Bible and your Quran. And I have no regret to say that. Because history tiwa ni, ìtàn tiwa nìyẹn. Kò ń ṣe ìtàn tó sọ fún wa tí wọ́n kọ sílẹ̀ tá ń kà, tá dẹ̀ ń follow, tá dẹ̀ gbàgbọ́. Eléyìí náà ni tiwa tí a gbọ́dọ̀ gbàgbọ́. And the only person we can believe between Professor Akintoye and Tinubu is Baba Akintoye. We cannot trust Tinubu and we can never believe him, because he's not a stable man. He doesn't know what he wants. He doesn't need another term to dissolve Nigeria. If Tinubu is telling you that because he has his own caucus of people that is working with, and they're probably whispering and doing certain things, saying certain things behind the scene, but whatever Tinubu is saying, he can achieve it at the first tenure of this dispensation. He has 2 more years. He doesn't need a second term to decide the fate of the Yoruba people that would eventually also help the other ethnic people, like the Igbos, the Hausas, and the rest of the people that call themselves Nigeria. But if Tinubu bá feel pé o kò lè rí bẹ́ẹ̀ o, òun need the second term láti fi ṣe in tó wà lẹ́mìí òun, láti fi restructure Nigeria. That for us is a lie. And this is why this is very, very important. Mo fẹ́ bèrè orúkọ oyè Mike nígbà mo ti rántí ẹ̀. Happy Easter Sunday, mo wà lórí program báyìí. Because mo fẹ́ sọ̀rọ̀ lé lórí pé mo wá fi pé kí ló orúkọ ẹ̀. Mo wá rántí pé mo ti rántí orúkọ ẹ̀. Ẹ ti wọlé? Àmọ́ ń kọ́ bẹ̀. Hello, Princess. I'm all right. You? What are you guys doing? You need owó iná ṣàní. Love your order. All right. I'll see what I can do.
All right then. All right, later. Owó iná ṣàní. Àwọn ọmọ ìjọwọ́ lọ. Order. So, I'm not being here. So, Bishen Solo. What we need now is for the Yoruba people to exit Nigeria. Mo ní láti deal pẹ̀lú request àwọn ọmọ mi, wọ́n náà ní ìdòwò láti fi order oúnjẹ. Bó ṣe láti rí nìyẹn. Kò sí ìdọ́kan mọ̀ pé bàbá ẹ̀ wà l'Áfíríkà. So ẹ jẹ́ kí n pe Bishop padà káwọn take over for the next few minutes while I sort out in tọ́fíṣe ní London níbẹ̀ yẹn, so kí n lè make a request wọn. At least bá àtẹ̀ ní agbọ́dọ̀ lọ́wọ́ ajáde náà ni, àbí kí la máa ṣe sí báyìí. Oúnjẹ wà lé wọ̀ ní jẹun nílé, ṣáà máa dákàjẹ́ ni. Nǹkan ọmọ nìyẹn. So ẹ jẹ́ kí n pe Bishop, let Bishop take a bit of the discussion and then we come back. We open the phone line, Kẹ́yìn náà wá bá wa dá sí between Tinubu, One Nigeria, and Professor Akintoye self-determination. What is the option that we should look into? Option one, should we stick to Tinubu 2027 or should we stick to Baba Akintoye? Bishop, I think follow program, so I don't have to take us back. Just crack on and let's go on while I deal with the request. I'm moving one to London. What if you over and so we need that lower account? Hello. Check Bobby. Go ahead, I'm going. Okay, now, maybe that collapse actually get a kind of instruction or education for one in their mind, thinking that Nigeria can survive or can continue the way it is. That collapsed building, that's not the first building that is collapsing in Lagos. Oh, yes. And the government will come out with brouhaha, government agent gallivanting up and down as if they know what they are doing and they have a solution to what they can do. And people, too, whenever they just hear that anything the Nigerian government issuing out law or instruction of that, they will rise up and back it up as if a reasonable authority or a reasonable institution has given a verdict that will yield any result. And how long will our people keep being gullible? Now, Nigeria, or what is existing in Nigeria, is heating up with nepotism. And any political institution or structure or system that is rooted with nepotism can never move forward or do anything meaningful. Only Bible ṣe sọ wípé òdodo ló máa ń gbórílẹ̀-èdè lékè. Òdodo ló máa ń gbórílẹ̀-èdè. Righteousness exalt the nation. Why the wickedness or evil or unrighteousness bring reproach. Ìtìjú, ẹ wo ibi tí Nàìjíríà wà ní àjọ àwọn ìlú lágbàáyé. Ìtìjú ní Nàìjíríà ń jẹbọ. O lè yọ̀ngàn pẹ̀lú green passport Nàìjíríà anywhere. Ìwọ gan máa tìjú ní pé òun gbé bí ká ti gba Yorùbá nation, ká ti ní passport ti wà lọ́pọ̀lọpọ̀ ń rò. Why will you stay and still be thinking that kọ́kúkú dọ̀ gbogbo kìíní ìkáwó bá ṣe lè ṣe nínú Nàìjíríà bóyá kan lọ join a political party kan lọ. You can't correct anything in Nigeria because Nigeria is eating up with nepotism. It is not hard to have an institution very close to the people. So far, we have local government. Tó bá ń build ilé, àwọn office department wà nínú local government tó máa wá gba owó lọ́wọ́ yín pẹ̀ build. Now, iṣẹ́ àwọn people yìí is to bá ń build ilé, you do your kíní tó máa ń draft yìí
tó máa ya plan ilẹ̀ tó máa ya wọ́n máa ń pè ní orúkọ kan like àwọn architect àwọn kan náà máa ń pè surveyor, yeah, you survey the land. Now inú state ní ọ́fíìsì tó máa approve survey plan yẹn wà. Okay, kátẹ̀ ni pé state in handle yẹn so that wọ́n lè direct ibi tó jẹ́ títì ibi tó jẹ́ kínní wọ́n lè approve pé ibi ìnìlẹ̀ wà. Now tí ẹ bá ń build local government máa wá gba owó wípé wọ́n á gbowó foundation tó bá jẹ́ pé upstair ló fẹ́ build wọ́n á tún gba owó kò ṣe decking tó bá fẹ́ roof wọ́n á gbowó roofing. Nǹkan táwọn ọmọ onílẹ̀ náà follow nìyẹn táwọn ọmọ onílẹ̀ náà máa gba tiwọn. Gọ́ọ̀mẹ̀ntì máa kọ́kọ́ gba owó bó tẹ̀ jẹ́ owó pínípínípé iná máa charge ẹ̀ wọ́n á dẹ̀ pọ̀ wá dẹ̀ san wọ́n á dẹ̀ kọ plan sínú receipt fún ẹ wípé ó yá máa build lọ. Now iṣẹ́ àwọn people yìí is to look into your survey plan wípé kí ló fẹ́ build. Tó bá ti ń build ẹ̀ apart from owó tó wá gbà ẹ̀ wọ́n ní responsibility láti wá view ẹ̀ láti wá wò wípé okay ṣó jẹ́ foundation ẹ̀ jìn nítorí upstairs ló fẹ́ build ṣó jìn okay how many pillar ló ń lò. Now we don't need too much certificate or professional people to handle all these things. Ibi tí Nàìjíríà ti fi nepotism sí gbogbo everything ni politicians ló ń ṣiṣẹ́ ní gbogbo àwọn offices wọ̀nyẹn níjọba. Politicians tó jẹ́ pé wọ́n fi post yẹn wọ́n fi compensate ẹ̀ nítorí ó bá wọn jà ó dìbò. Àwọn agbèrò ni wọ́n gba gbogbo iṣẹ́ local government. Náà àwọn tó kàwé tán lè ṣiṣẹ́ wọn ò ní opportunity sí iṣẹ́ mọ́. Now bẹ́ẹ̀ tiẹ̀ ní much people tó wà educated something ó láwọn bricklayer tó jẹ́ pé specialization wọn nìyẹn wọn kàwé púpọ̀ bọ́ iṣẹ́ bricklayer ló ń ṣe. They can be employed to come along with them and supervise and look at ibi a fẹ́ lọ wo building kan tí ta lọ fún ní plan ta lọ fún ní receipt tó sanwó kìíní nígbà kan fẹ́ lọ wo ibi tán ṣe dé kí ilé wọn lè wọ́n á fọ́lò wọn débẹ̀ wọ́n á wò tó bá jẹ́ pé pílà méjì ló yẹ kó wà níbì kan táwọn bíríkìlà tó ń bá òṣìṣẹ́ fi pílà kan síbi àwọn yẹn á lè pé bíríkìlà yẹn pé wá kìíní tẹ́fẹ́ bíldì tá à ń wò níbí báyìí pílà méjì ló yẹ kó wà níbí ibi ìyá hobi ibi experience náà fi ń gbéra wọn because upstairs kìíní lẹ́fẹ́ lò á lè gbé wọ́n á dẹ̀ guide wọn but something like that doesn't happen in Nigeria. Tọ́n bá ti gba owó tọ́n ti kọ receipt fún ní ó ti tán wọ́n ti lọ wọ́n ti bá ti wọn lọ ní wọn jẹ́ yín lẹ́ni tí ẹ bá para yín ọmọ yín mọ́. The same happen to the educational sector. Tọ́n bá ti fún yín certificate tán wọ́n ti tán wọ́n ti gbowó lọ́wọ́ yẹn fún yín certificate wọn mọ̀ bóyá ẹ kàwé ẹ mọ̀wé wọn mọ̀ bóyá kọ́ yín anything wọn mọ̀ fẹ́ mọ̀. The same happen in all the system in and the people appointing them who are the system of government doesn't care. And you expect things to continue to go that way. Am I paraying? Why are you complaining? Why are you complaining? Today now, Nigeria is generating electricity, but they don't have 24 hours electricity. Benin Republic tí wọ́n supply ní iná Benin regulate iná tí wọ́n ń gbà wọ́n ń fúnra wọn ní non-interrupted electricity. Tí n bá dé Benin mò ń ronú iná tí n bá ti wọ Nàìjíríà báyìí ìrònú bá everybody nítorí pé you don't have light all the time. Wà á máa ronú time ẹ̀ bóyá máa ní time ẹ̀ ìgbà tí iná máa wà ó ṣe tètè máa lọ iron aṣọ. Life it's a mental torture. It's a mental torture. A lot of our people they behave and live in denial because they've left the shore of Nigeria and live in a country that we have built fúnra wọn. Wọ́n enjoy sincerity, intelligence. That when you build for our air, build nǹkan tó da fún ayé ló ń gbé ní ìlú olílu and you cannot support. You see people rising up for good things for your land. You cannot support them. And if you can't support
You keep quiet. But you still have the guts to be talking against them and think you have faith. Ara ló máa sọ pa yín níbi tẹ́ bá wà. Ara ló máa sọ pa yín níbi tẹ́ bá wà. If you are kicking against actualization of Yoruba nation and sabotaging the people that have been working actualization in one way or the other, whatever any one of us are doing. Tó jẹ́ pé ẹnìkan ló bá bá wà ní diaspora. Mo bá wà nínú ilé ìrà ló máa sọ pa yín. Ẹ ò ní rí actualization, àwa máa rí actualization ẹ̀ gbogbo ẹ̀ bá ló máa dòkú nígbà tá a bá gba gbogbo ẹ̀ tán. Because you are evil. Evil. You know what makes you to run away from this country and go and be living as tó wá jẹ́ pé ìlú yẹn da ìwọ ṣe máa gbé bẹ̀. But you can't live there. You are ẹ lọ ń gbé ní nǹkan táwọn ẹlòmíì ṣe fúnra wọn, convenience táwọn ẹlòmíì ṣe fúnra wọn, ẹ̀dẹ̀ ń gbádùn ẹ̀. Nígbà COVID, ìlú tí ò kì í ṣe ìlú yín, wọ́n fún yín ní owó. Àwọn ará àwọn ọmọ Nàìjíríà tó jẹ́ pé ó lọ sí TM lọ gbowó ni. Everybody stay indoor. Ìjọba ìlú ẹ̀ máa fún yín lówó. Nigeria government fi Nigeria citizen gba owó. Wọn ò fún ẹ ní Nigeria citizen ní £1. Wọ́n dẹ̀ di wọ́n mọ́lẹ̀ for 3 months and a half. Àwọn tó tún jáde tó bínú pé àwọn ọmọ lọ́wọ́ àkókò máa dọ́lọ́pàá mú wọn wá láti wọn wọ́n ti wọn mẹ́wọ̀n. And you thought that is a country, you thought that the country has a system. And we are saying we want to bring down all these things, bring down and set everything the way it's supposed to be. You are talking trash or nonsense wherever you are. Tó jáde kúrò nínú yàrá ẹ̀. Ìwọ ọ̀lẹ tó dẹ̀ gẹ̀ pọ̀ mọ́ ọ̀dì. Ìyàwó olólè ẹnìkan ló lè máa halẹ̀ mọ́. Àwọn obìnrin jáde wọ́n ṣe campaign. I believe the person I'm talking to, whoever I'm talking to is listening right now. And you should have a change of mind. Nigeria is divided already. And this is the final division. And if you can't support us, keep quiet. If time you're about to jáde, tí gbogbo ẹ̀ bá ti ń lúgbó tó bá ní ọmọ Yorùbá kan náà tó jáde tó ń sọ ìsọkúsọ á máa wá ẹ̀kan níbi tó bá wà. You just know that you won't live to train your children. Á máa wá ẹ̀kan. Because everybody is laying down their life for this thing to actualize. If you come out on any media, nínú ilé ẹ̀ tó ń sọ ìsọkúsọ á máa wá ẹ̀kan. Ò ní ṣe irú ẹ̀ mọ́. Thank you. Wow. I hardly see Bishop get a little bit angry. Mokiyami, Sister Ellen. But it's sad that some of us, a majority of us, are doing a lot in our little to make this movement become actualized. While some are doing everything to not allow it to be actualized, two different people. Àti mọ̀ pé àwọn olóṣèlú kan wà, iṣẹ́ tí wọ́n ní pé wọ́n fi jẹ́ kó wà actualized. Àwọn yẹn làwa máa proof fún nígbà tí gbogbo wa bá jáde. But àwa táwa within the movement right now, à ń tako Bishop dá Ruba sílẹ̀. Èmi gan ti ní kó bá mi look into Ruba. Tó bá jẹ́ pé yẹn lè fi gbọ́. If you can do anything that we can authenticate that is okay to help the movement and it's your private business pẹ̀lú movement. Let me state this clearly. For majority of the diaspora, majority, not Google diaspora. I am also a diaspora. We are not better off than Anto and Leo. Our diaspora. The line is open, is an interactive, you can call in and I'll pick your calls. Situation we are barawani abroad, orukaluku ló mọ̀, but kò sí any other situation that gbogbo asakuru ní Nigeria ni.
ìgbà tó lúkálukú lọ ló yàtọ̀ ni ẹlòmíì ò rí pé ó jẹ́ kóhun ti lọ nígbà tó máa gbéra pé káwọn lọ bá pẹ́ ó yẹ kí n ti lọ ti pẹ́ mi rí trial before the different time tó jáde kúrò ní Nàìjíríà as at that colleagues wọn kọ̀ọ̀kan tọ́jọ́ jẹ́gbẹ́ wọ́n rí pé ẹ káwọn kúrò ní Nàìjíríà because Nigeria was still a little bit stable even though indicator was coming so gbogbo pé àwọn èèyàn ṣe ń jápa yẹn ti ń lọ ti pẹ́ àwọn tó ti lọ láti 80s ẹlòmíì kan lọ kàwé kọ́ ok yá kíkú jókòó sí abroad from there ó bẹ̀rẹ̀ sí ń bímọ sọ́hùn but ẹ máa jẹ́ ká máa wo àwọn tó wà nílé as àwa la superior jù wọn lọ so if somebody is bringing ideas tó lè ran movement wa lọ́wọ́ tó lè jẹ́ ká ṣàṣì èmi expect pé ìyẹn lẹ́ẹ̀ tó pọ̀ jù gan sef ká lè fi tètè achieve ká lè fi conquer tá à ń ṣe by now ó yẹ ká ti ráhùn tó sọ pé ok Koiki àwa group kan à ń look into àti rí pé problem máa wà pẹ̀lú internet afẹ́wò bá ṣe lè fún yín ní access sí satellite but tabarẹ́ni tó dìde nísìn tó fẹ́ lówó ẹ̀ ṣe tó dẹ̀ láti regain a bit of money out of it ṣé máa ní kó ṣe fún yín lọ́fẹ̀ẹ́ torí pé à ń ṣe Yorùbá nation so tíyàn kan bá fún wa ní access sí satellite nísìn tó dẹ̀ ní pé a máa wá san owó díẹ̀díẹ̀ báyìí o àbí ká lọ subscribe o because everything in life is not free nothing comes free ìyẹn la ṣe ń sọ pé movement yóò lè come free àwọn tó dì wá mọ́lẹ̀ gan wọn ò fẹ́ jẹ́ ká free nothing comes free and if some people are now bringing ideas and intimo hate jù ní kẹ́ máa sọ pé ẹ ṣebí private business yes tó bá jẹ́ private business tó ń support movement kí ló wrong níbẹ̀ if it's a private business and it can help the movement kí ló wrong níbẹ̀ tó bá jẹ́ pé alẹ́ tó ní private business nísìn tó jẹ́ pé òkè ara àwọn ọmọ Yorùbá tó wà nínú Nàìjíríà bẹ́ẹ̀ tó ń ṣe weapon kí ló mọ̀ sí sọ fún wa pé látijọ́ tó ti ń pa wá yìí o ẹ̀yin ọmọ Yorùbá nation yo ẹ tẹ̀ wá gba weapon díẹ̀ kẹ́ fi lọ bá wọn jà kò ever pè wá because kò rí as an opportunity fún wa tàbá wá ráhùn tó lè ṣe weapon tí a lè fi defend ara against àwọn Fúlàní tó dẹ̀ sọ fún wa pé tó lè ṣe weapon yìí o àwọn máa need 1 or 2 things o àwa ni no so let us understand that this is until tí a bá gba country ta ní government tiwa ni a lot of things will no longer be as demand pé àní à ń wówó ní sànwówó afẹ́ra wọ́kítọ́kì kí ní kàn mí pẹ̀lú afẹ́ra wọ́kítọ́kì tí gọ́ọ̀mẹ̀ntì bá ti ń ṣiṣẹ́ tọ́ba bí gọ́ọ̀mẹ̀ntì Yorùbá nation dá tàbá débẹ̀ kó náà wò nira wọ́kítọ́kì fáwọn tó máa lò ìyẹn ń ṣe problem tèmi mọ́ line tí mo fi ń ṣe kìíní hello it's a very and that's the only line ẹni ẹ̀ bí a máa lo ilé fún Twitter space ní fún Twitter because ẹ kíyàn gbádùn àmì tó ń pè wá bọ́wọ́ wà wẹ́ẹ̀ and the connection is not even very great anyway ṣẹ́ni tó ń pè ní sọ ti pè tẹ́lẹ̀ and they will keep calling and calling and calling until they are able to know that you are live because kò ń ṣe gbogbo wọn lóní internet láti mọ̀ pé mo wà live so ẹ jẹ́ kí n lo fóònù eléyìí kí n fi ṣe Twitter because ọkàn kọ́ Twitter mi látẹ̀ǹkan ni wọ́n jẹ́ kí Twitter yẹn kó smooth because àwọn tó ń gbọ́ program wọn like ó máa wà cut and in and out it doesn't help so jẹ́ kí n start ẹ̀ pẹ̀lú the other phone eléyìí at least kò ní àwọn tó máa pè sórí eléyìí so mo bẹ̀ wá knowledge níbi tí a dé nísìn the last part of the movement no matter the government of Yoruba nation when finally declared will take the bulk of the responsibility of a lot of things and a lot of us will run our businesses like any other countries and we will be taxed by the government and the tax will be used to run the country. But káwá máa takò pé èèyàn kan ṣe nǹkan kan à ń takò kí là ń takò fún? Ẹ̀yin ò lè ṣe náà ṣẹ́yìn mọ̀ nípa finance ní sí ni tẹ́lẹ̀ mọ̀ nípa finance help wa náà bá ṣe máa ṣe tó yẹ pé a lè save owó àwọn ọmọ Yorùbá.
Yes, it's a private business. Kí ni ẹni ṣe pẹ̀lú pé wọ́n fẹ́ help wa? And that goes to any other sector. If you think that you can help in any sector, that is something that you should come and bring to the table, and let's see how we can make use of it. But right now, I need the final part of the movement. Because I can see that not everybody wants Yoruba nation. I want a junction. So, if you pay, I want to ní kankan tá fẹ́ ṣe. Kákọ̀ máa pariwo ká máa jáde Yoruba nation lójoojúmọ́. No, it can't work like that. I want to agbọ́dọ̀ ní life wa tá fẹ́ live officially dáadáa. So, we are in a hurry to have this country. Àwọn tán náà wọ́n ti ń ṣe tẹ́lẹ̀, maybe they were not in a hurry, one drag it, or maybe they didn't have all the expertise. Because everybody has different field. But ẹ wá fẹ́ dra àwọn kan ní àwọn àlèbáyọ̀ kan ṣiṣẹ́, táwọn olè lè bá ṣiṣẹ́, àwọn olè fẹ́ wá bá ṣiṣẹ́ tẹ́lẹ̀. Tó bá wà nílùú òyìnbó wá sọ fún ọ̀gá ẹ pé o lè bá Gani ṣiṣẹ́ o. O ṣiṣẹ́ yẹn mọ́ nìyẹn, wọ́n máa fún ẹ máa fẹ́ lómi níbi iṣẹ́ yẹn ni. A lè bá coordinator ṣiṣẹ́ o, ẹni tẹ fún agbékájọ wà lábẹ́ a lè bá ṣiṣẹ́, because a lè ní many leaders. Some of us will have to take instructions. But reason táwọn kan ṣe fẹ́ take instruction ni pé ìyẹn ló ṣe máa ń dá ẹgbẹ́ tí wọ́n sílẹ̀, because wọ́n ò fẹ́ follow bàbá Akintoye. Mo ti sọ yẹn tipẹ́tipẹ́, wọ́n mọra wọn, wọ́n wò mí báyìí. But wọ́n lè sọ fún yín pé àwọn wọ́n bí bàbá wọn dáwọ́ tó bẹ́ẹ̀ kọ́ sọ́kọ́ kàtàkọ́ wá ṣe tó lóye ṣe. Wọ́n tó bẹ́ẹ̀ ibà Gani Adams náà lè ṣe tó lóye ṣe, gbogbo ẹni mo fi sọ. Ó mọ̀ bẹ́ẹ̀ ni, ó lè ti ṣe rí, but right now kò tó bẹ́ẹ̀ kó jáde kó náà lè ṣe tó lóye fi ṣe. He's scared, he's worried. Because ó ti wáṣọ agbádá funfun tó ń gbé káàkiri, so he's very concerned that ṣé òun tó ń ti wáṣọ agbádá kiri, ṣé ẹ fi pé Gani Adams expect pé kó tún lé òun kúrò ní Nàìjíríà ni? Ṣèbí torí tó lóye ń ṣe ló di wàhálà tó fi lé kúrò nínú. Ìwọ tó wá ń sọ pé lóye mọ́ ṣe ẹ fi pò easy ni, ṣe fi pò easy, kò easy. Ìdí tí a ṣe gbọ́dọ̀ fi olóyè nìkan sílẹ̀ nìyẹn, a gbọ́dọ̀ lock together with him. Tó bá ń gbé báyìí, káwa kan máa push ẹ̀ ní the other side láti fi ràn lọ́wọ́, láti fi make sure pé àṣeyọrí jáde nínú ẹ̀. So tó bá ti ní ká jáde fún rally, má expect pé ibi tó lóye bá wà ló gbọ́dọ̀ wà. You have to be, ibi tó bá ní kó dúró sí ni kó dúró sí, má káàkiri bí ẹ̀ṣọ́ níwò límọ̀, má bá ṣẹ́ jẹ́ mọ́ wa lọ́wọ́. A gbọ́dọ̀ wà níbi tó lóye bá wà, jẹ́ dandan ló gbọ́dọ̀ wà níbi tó lóye bá wà ni. Ìdí tá ṣe lè kọ́ńkà wọn nìyẹn, a lè wà lójú kan. Mo sọ fún Nigerian government tó ń pariwo, gbogbo tó ní wọ́n train àwọn sójà náà ní lọ́ fi lè yìnbọn, àbí? Tí ó bá dójú ẹ̀, àwa náà lè train ara wa within 2 days. Irish, èyí tí Irish fojú British rí, Britain ò lè gbàgbé wọn láyé, ìyẹn ló ṣe ní kó máa lọ. So tí Nigerian government bá rò pé òun ní agbára lé wa lórí nígbà tá a bá jáde fún rally, à á sọ fún wọn pé ọmọ kan ni wá. Ẹni tó bá máa kú ló máa kú, kò sí pé ikú ò ní ṣẹlẹ̀. Èèyàn kan ló kú lánàá ní sìtọ́ ti ṣe lẹ́nu, ṣé ó mọ̀ pé òun máa kú ni? So kí èèyàn kan máa fọ ọ̀rọ̀ ikú dẹ́rù bá anybody. Àyè la ṣe sọ fún Nigerian government pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹ jẹ́ ká pín dọ́gbadọ́gba káwa máa lọ, ẹni tó bá fẹ́ di Nàìjíríà mọ̀ ìyẹn mú Nàìjíríà dání, bọ̀ ẹ lè sọ fún wa pé ká tó wá lọ ṣe 2027. Ẹ̀yin gómìnà yẹn tó bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ẹ tó bẹ́ẹ̀, ẹ̀yà àpá gbogbo wa ni, dáàsẹ̀ bá tẹ̀lé wa pa, ẹ̀yà àpá gbogbo ọmọ Yorùbá. Kò bá ìjà wa 1 million péré la bá dìtámì pé Yorùbá nation máa wá sáyé, ó gbọ́dọ̀ wá sáyé náà ni. Táwọn tó kù bá náà wọ́n fẹ́ fuck them. Wọ́n ti ready nìyẹn, because làákàyè oògùn tó ń ṣe fún wọn kò tí jẹ́ kí làákàyè wọn pé lè sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà. Irọ́ gidi ló ń bẹ nínú Nàìjíríà. So this is a very serious situation. Kò ń ṣe eré rárá. Ẹ má máa mú Yorùbá nation bí ẹni tó ń ṣe àwàdà, kò ṣàwàdà nínú nǹkan tá à ń ṣe yìí. Life and death ni wọ́n lè pa mi lórí nǹkan tí mo gbé dání. Ọlọ́run ló ń fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa ni, ṣé mi lè ṣọ́ra mi ni? Tó bá rí opportunity wá gbowó, wá pa bàbá Akintoye, wá pa àwọn gọ́sẹ̀. We are dealing with demons. The devil is not happy pé Yorùbá nation fẹ́ jáde kúrò ní Nàìjíríà. A ṣì wà níbi ebi ń pa wá, ìyà ń jẹ wá, táwọn àná nísìnyí mo wo China, robot ti ń sáré fún marathon. Ẹ ló wo news lánàá. Robot lórí àwọn German news mo ti rí yẹn. Wọ́n ṣe marathon, wọ́n gbé robot náà sáàrin wọn. Ìwọ ṣì wà níbi tẹ́bi ń pẹ́. Ṣé ọmọ tó lè design, ó mọ̀ pé code ni, kó tó lè send code lọ bá robot yẹn pé ó máa sáré.
because robot wà fún oríṣiríṣi iṣẹ́. Èyí tó bá lọ sí restaurant yàtọ̀ sí robot tó ní kó sáré. Èyí tó máa sáré kò ní ṣe iṣẹ́ restaurant. Wọ́n pè ní code ni, wọ́n code wọn ni fún purpose yẹn. Àwa ṣì wà níbi Fúlàní pa wá. Who the fuck àwọn Fúlàní? But àkọ́kọ́ gbọ́dọ̀ gbéra sílẹ̀ náà ká tó máa stage by stage ni. A ti campaign enough, kò sọ̀rọ̀ campaign kankan mọ́ ju pé ká jáde lọ. Mo sọ fún gbogbo mídíà tó ò bá pariwo pé ká jáde nísìn, wọ́n tí fi gba Yorùbá nation fún yín nìyẹn. Wọ́n tí fi gba ọ̀rọ̀ Yorùbá nation ò sí nínú agenda tiwọn. And ẹni tí Yorùbá nation bá sí nínú agenda kó má tiẹ̀ disturb wa, wọ́n ní right láti máa ṣe program míì. But àwa díẹ̀ péréke tá bá ready, ẹ sọ fún wọn pé mo níṣẹ́, ẹni tó fẹ́ kú pàdé ẹni tó fẹ́ pa òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ta la fẹ́ bẹ̀rù? Ṣé wọ́n tí ṣe kú tẹ́lẹ̀ rí Nàìjíríà ni? Kò sí nǹkan tó ti ṣẹlẹ̀ rí, kò sí nǹkan tó dẹ̀ ń bọ̀ tí ilé ayé yìí ò tí ì rí pé nǹkan kan ń bọ̀ yẹn rọ́ ni. Kò sí tó ń bọ̀ lókè tí ilé ọgbà. So but one thing is that a gbọ́dọ̀ wà unified, a dẹ̀ gbọ́dọ̀ wà determined. So táwọn kan bá ní ẹ jẹ́ ká protect owó wa, ká tọ́jú owó wa pamọ́, kò ń ṣe gbogbo alákùkù lọ́wọ́. Bí mi ṣe wà nísìn, owó tó wà lákàntì mi nísìn kéré pé ni kò tẹ̀ tó kankan. So owó táwa ń lò on a daily basis ni. So tí owó yẹn bá di pé wọ́n ní Koiki wá tọ́jú owó yín pamọ́ sínú rúbà o, tí wọ́n wá ń tako rúbà, o ní option ní mi tó fẹ́ fún wa ni. Aláwọn tó náwó gidi nínú àkáǹtì wọn, ó dẹ̀ ẹ mú owó yín, ẹ má gbé sínú rúbà. The Irish War of Independence. Ẹ jẹ́ ká lọ wo báwo ni àwọn Ireland lọ ṣe eventually the country. Kí ló fojú Britain rí? Gbogbo ẹ̀ náà ni àfisáré gbéyẹ̀wò. The Irish War of Independence, also known as the Anglo-Irish War, was a guerrilla warfare. Guerrilla warfare. Kò sẹ́ni tó lè bá gọ́ọ̀mẹ̀ntì jà pé ẹ fi bá gọ́ọ̀mẹ̀ntì jà wá pa gbogbo yín dànù. But government ò lè defeat guerrilla warfare, and that is exactly what happened in 1919. Nígbà tí Britain ò lè, Britain jàgùdà, Britain 419 tó ti join wa papọ̀ pẹ̀lú Nàìjíríà, àwọn Irish ní 2019, 4 years or 5 years after, àwọn tí ń bá Britain yẹn jà. Kẹ̀lẹ̀ rí pé ẹ̀yin tẹ́ ń gbé ní Dublin lénìí, ìjà tí ẹ̀yin fẹ́ sá fún àwọn kan ti jà ní 1919. So tẹ́ni kan bá wá sọ fún wa pé Ọlọ́run ní jẹ́ kó dìjà, Ọlọ́run lẹ́ ń pè yẹn ó lè dìjà. So bọ̀ pé ẹ̀ ń pẹ́ Ọlọ́run yẹn fàbú ló wà níbẹ̀. Ọlọ́run stupid, tó bá dìjà ó lè tètè yá, tẹ́ bá ní kó má dìjà then ó lè pẹ́. So option tó wà nílẹ̀ nìyẹn. So mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yàn tó ń pè ní urgent ni network yóò dá rárá, can't even make calls, I can't do so much, terrible network. So ẹ fi VN sílẹ̀, mo ti rí mẹ́sẹ̀jì yín, ẹ drop VN. Don't know what's going on with my network. Voice note. Network mi ò dá very well. Hello. Yẹ kásán, àlàáfíà làwà, Ọlọ́run ló ṣe. Ẹ jẹ́ n dìde kúrò lórí broadcast mo wà kí n kọ̀ plane kankan, so ẹ máa ń bọ̀ ẹ ṣáà tó kọ́, bá tún disconnect kò lè má gbọ́ yín mọ́, mo ń bọ̀ ẹ ṣáà ní sórí máa plane kankan máa dìde so that kọ́rọ̀ tá a bá fẹ́ sọ kó má fi tàwọn nínú broadcast mi, mo ń bọ̀. Wọ́n ní mi sí ìjọba, mo ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí, ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe
fún aráàlú tí wọ́n dìbò fún tọ́jú ìjọba lé lórí tíjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó lóòsè ìjọba lé lórí aráàlú dìde fúnra ẹ̀. kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bíi méjì ń sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa Dr. Fatai PhD dókítà ọmọ Yorùbá tó ó kàwé tó gboyè ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́ àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gangan bẹ́ẹ̀ náà síbẹ̀ rẹpẹtẹ tó ń bá a ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ́ẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye yẹn bẹ́ẹ̀ tá a lè múrúkọ wọn làwọn Fúlàní yìí bẹ́ lórí tí wọ́n pa wọ́n jí àwọn kan gbé ẹni tó bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yìí dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí ń tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ò lẹ́ni tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yìí ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ da ẹ ti ń gbé pẹ̀lú wa adẹ̀fàyè gba yín àbáyíjà àṣẹ nǹkan jàǹbá fún yín. ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yí ọ̀bọ̀n sí mi mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tọ́ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yin ìbọn sí mi ń bẹ̀ kí n tó bájà wá ẹ̀yin pípò yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró tẹ́ ẹ̀ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pípa àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́ ẹ̀jẹ̀ wọn olóko mọ́ yé o ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ tá à ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ já àwọn kan gbé wọn fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàn mi kan mùsùlùmí kílọ̀kàn mi kan kírísítẹ̀ kílọ̀kàn mi kan gbogbo tá à ń fà yìí èmi ò nídìí kankan àlàáfíà Yorùbá ni mò ń wá mi fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n dúnkokò tọ́pọ̀ jù wọ́n dúnkokò ntọ́lọ́hún táwọn tí ń dúnkokò náà mọ̀ pé àwọn ń dúnkokò mọ́ mi ṣùgbọ́n ohun tí èyí jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n dún kòkò àti bí ìjẹ ẹni tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé ẹ̀rù kankan ò sì bà mí. gbogbo àwọn ọba tó wà ńbẹ̀ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pépà ti tó. ẹ jẹ́ ká move forward swiftly gbogbo àti gbọ́ fídíò yẹn tẹ́lẹ̀ I just decided to use it because call tó wọlé lẹ́ǹkan. ẹ ká padà sórí the Irish War of Independence, also known as the Anglo-Irish War. It was a guerrilla warfare. Kí ló ń pè ní guerrilla warfare? Guerrilla warfare is a form of unconventional warfare in which small groups of irregular military, such as rebels, partisans, paramilitary personnel, or armed civilians, including recruited children, used ambush, sabotage, terrorism, raid, petty warfare, or hit and run. We pray that our situation will not lead to such, like but alone. That is my prayer. This was fought in Ireland, the same island that many Nigerians are living today.
and they will sit comfortable and tell people like us to fuck off. Àbí bẹ́ẹ̀ kọ́. Ẹni ká shut up. Yorùbá nation wọn kọ́ lẹ fẹ́. Ẹ̀yẹn ifá ó dá wàhálà sílẹ̀. Whereas island tẹ̀yìn gbé yẹn, ogun làwọn kan jà tó fi gbà kúrò lọ́wọ́ Britain. Because wọ́n ti rí pé Britain ó máa bà ayé àwọn jẹ́, wọ́n wá gbé ogun tiwọn, wọ́n gbé ogun gidi tiwọn tó ń pè ní guerrilla warfare. But nígbà tẹ́yìn ti ní access, ẹ ti já dúró torí majority àwọn tó lọ sí Dublin one way or the other, ẹ̀yin náà lọ gbàwé níbẹ̀ ni. Ọlọ́run á ṣèwé yẹn fún yín tán, ẹ lè lọ Nàìjíríà, ẹ níṣẹ́ lọ́wọ́, ẹ wà okay. Ẹ ṣe èèyàn kan fún wa ní super chat. Mo dẹ̀ pick ẹni yẹn, I'll see if I can pick the name. Ẹ má bínú, because ẹni tó bá fún wa ní super chat ẹ ká appreciate wọn. I just saw it now. Màá wá orúkọ ẹni yẹn jáde, àdúpẹ́ lọ́wọ́ yín. So kí ni mo fẹ́ fààyàn bẹ́ẹ̀ ni pé ìwọ ọmọ Yorùbá tó ń tako Yorùbá nation tó dẹ̀ ń gbé ní Dublin. Ẹ̀gbọ́n mi Ṣẹ́gun honourable ní ẹ ṣé gan ni mo rí yín. Mo kí Aziz Shakiru, mo kí Mr. Joshua, mo kí Mr. Bakari Lukman, Triple DRS, mo kí ẹ. They have forgotten that Nigeria itself was a private company before it became British government property. Mo kí ní Nottingham, Olakunle, mo kí ẹ. Mo kí Mr. Adeyemo, mo kí Mufti. Tinubu is not supporting Yoruba nation. His agenda is 2027. All times beautify, mo kí Arole Odua, mo kí ẹ. Chef Fak, Happy Easter. Mr. Kola Adams, Olamide, Mr. Sunday, mo kí gbogbo alẹ́ nǹkan sí. So kí ni mo fẹ́ mú jáde níbẹ̀ ni pé kò dá kó jẹ́ pé ọmọ Yorùbá tó wà comfortable máa tako Yorùbá nation. That is not good enough. It's not good at all. Tẹ́ ẹ bá tẹ support wọn, mo kí bàbá Moses Ọláníran, ẹ máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ pé kí Ọlọ́run jẹ́ kó ṣeé ṣe torí gbogbo wa náà ló máa ṣàǹfààní fún. Kò kúkú ṣèmi nìkan ló máa ṣàǹfààní fún. Bí àwọn èèyàn tẹ̀rọ pé bí àtàbá gba Yorùbá country, ó máa dàbí Nàìjíríà tó yẹ pé àwọn minority kan ló tún máa jẹ ilẹ̀ Yorùbá. It's not going to happen. Kò ní rí bẹ́ẹ̀. Ẹ̀tọ́ tí wọ́n fi ń fìyà jẹ yín nínú Nàìjíríà, ẹ̀tọ́ yẹn ó máa yàtọ̀. So ẹ jẹ́ ká padà sórí kí ló ṣẹlẹ̀ nígbà yẹn, nígbà tí àwọn Irish fi gba independent wọn. The Irish War bó ṣe pè nìyẹn, ogun tí Ireland jà àwọn ọmọ Irish tó fi di pé wọ́n dìlú lénìí, tó fi gbara wọn kúrò lọ́wọ́ Britain, tó fi ń dá dúró. Tí wọ́n kan sọ pé a fẹ́ kí ó dogun, but o lè gbádùn Nàìjíríà. Ìjà gidi òun ni àwọn Ireland, ìlú tó ń pè ní Ireland, tó bá dẹ̀ lọ́wọ́ kí ni gbogbo population wọn lénìí. The whole population of Ireland is 5.3 million. Wọ́n pè ní the Republic of Ireland, ìlú land L-A-N-D. So why tó ṣe jẹ́ pé ọmọ Yorùbá ń tako Yorùbá country pé kó dá dúró? That is still something that gives people like me concern. Ṣé pé ẹ mọ̀ nípa ìtàn Yorùbá tẹ́lẹ̀ ni àbí ẹ ti gbọ́ ìtàn yẹn, ẹ ń gbọ́ ìtàn lọ́dọ̀ brother mi bàbá tó máa ń sọ ìtàn gidi yẹn ní orí Facebook, Òpìtàn. So ẹ kàn wá like àwọn ìtàn yẹn, but in reality kò dá kí Yorùbá dá dúró gẹ́gẹ́ bí country. Torí Britain ti pè wá ní one Nigeria, then ká lọ maintain yẹn, ká lọ máa ṣe election, ká dìbò fún Tinubu ní 2027. Nígbà tí option sọ fún wa pé tá bá dá dúró, our future in a Yoruba country will be far better than the future in Nigeria. Why tó ṣe jẹ́ pé wọ́n ló wá jẹ́ obstacle? Why tó ṣe jẹ́ pé wọ́n ni that antagonist against kí Yorùbá dá dúró? The capital of Ireland is Dublin. Many Nigerians are living there. Wọ́n ní mo fẹ́ ní kankan ṣe pẹ̀lú Nàìjíríà mọ́. Okay, but Yorùbá ti ń pariwo kó fẹ́ dá dúró, kí ló dé tó fẹ́ ní kankan ṣe pẹ̀lú yẹn?
ní kẹ́ wá nìkan ṣe pẹ̀lú Nàìjíríà because àwa náà ti mọ̀ nísìn pé kò sí kankan tó ń pè ní Nàìjíríà but má wàá jẹ́ obstacle ní kó wá dáwó èyí wọ́n má wọrí àwọn tó ń dáwó ti mọ ibi tó máa dáwó wọn sí but má tún máa sọ̀rọ̀ against Ìgbòho àti bàbá Akintoye àti Koikimedia àti gbogbo àwọn mídíà tó ń sọ pé kí Yorùbá kó dá dúró má jẹ́ kó jẹ́ látẹnu tiẹ̀ ni wọ́n ti máa gbọ́ yẹn nítorí pé Dublin tẹ̀yìn gbé yẹn ní Ireland tẹ wà yẹn precisely ìtàn wọn là ń sọ lọ nísìn wọ́n ì tí ì bí ọ̀pọ̀lọpọ̀ nínú yín táwọn ti ń ja ogun ẹ jẹ́ káwa náà ja ogun yìí káwọn tó ń bọ̀ lọ́la kọ́ má tún wá máa gbé kí ló ṣe àwọn kan tí wọ́n jà wọn because tá a bá ja ogun yẹn lénìí nísìn it is going to be once and that's it but tá a bá jà lénìí bí ìgbà tí à ń push ogun yẹn fún another people to come and fight and that could be a disaster ìdí tá a ṣe ń sọ pé it is time to fight it now ẹ jẹ́ ká fight ẹ̀ nísìn kó lè save millions of other Yoruba people in the near future tá bá wo 1919 táwọn Ireland àwọn ọmọ Irish tí wọ́n ja ogun pẹ̀lú Britain wọ́n máa ń gbádùn ẹ̀ nísìn àwọn tó kù so tí wọ́n bá kí ló dé tí kò possible okay jẹ́ ká kúkú ja ogun yẹn tán délẹ̀ kí àwọn the next generation come out to experience anything like what we have experienced already báwo lọmọ 20 years ó ṣe máa wà ní Nàìjíríà kò lè gun BMW 7 series báwo ọmọ Yorùbá wà nínú Nàìjíríà tó ti pé 18 kò tí ì mọ báwo ló ṣe fẹ́ wọ yunifásitì torí pé kò lówó lọ́wọ́ báwo lọmọ Yorùbá tó pé 40 years old kò tí ì lè márì nítorí pé ẹ̀rù ń bà pé tó bá márì báwo ló ṣe máa tọ́jú ìyàwó àtọmọ kúndín yóò lè work wàhálà tá à ń ṣe ti pọ̀ jù àwa ti ṣe wàhálà yẹn a ti accept ẹ wá jẹ́ ká parí wàhálà yẹn ká fọ́ Nàìjíríà mọ́lẹ̀ kí Nàìjíríà kó máa bá tiẹ̀ lọ kí Yorùbá kó exit ká dá dúró that's all we are asking for but it seems that those are obstacles do not want such then ìwọ náà wá sọ pé o fẹ́ jápa yes tó bá lè jápa bó ṣe gbogbo 60 million Yorùbá la máa gbé jápa I want you to travel out tọ́lọ̀ bá rí visa fún ẹ whatever country tó bá end up sí ìlú yàtọ̀ sí ìlú lóòótọ́ but ìlúkìlú tó bá lọ tọ́lọ̀ bá ṣe pé o dé ìlú yẹn wà wá realize pé Koiki dẹ̀ ń sọ bẹ́ẹ̀ lóòótọ́ o traveling is a good experience but in the long run there's nothing like having a country of yours. And these are many reasons why we are saying, let's make the effort. Kò gbọ́dọ̀ dógún, ìyẹn kù sọ́wọ́ federal government. Ìyẹn ṣe problem tàwa. Tí problem bá sọ pé máa dógún, ìyẹn kù sọ́wọ́ government ni. Because àwọn tó náà wọ́n fẹ́ lọ peacefully, tẹ̀lé ń takò wọ́n pé kọ́ máa lọ peacefully. Then ìtó bá ti jẹ́ pé kò ń ṣe peace mọ́, then it's gonna be war. They expect pé ká bá government jà as a conventional war. Wá pa gbogbo wa. But there are many ways you can fight the government. One of it is what we are doing right now. In tó ń pè ní media warfare lèmi ṣe lọ́wọ́ yìí. So let's go back and read more about the history. Bí àwọn Ireland, o ṣáà mọ̀ Republic of Ireland. Ẹ ti gbọ́dún yẹn rí náà. Ó yẹ kẹ́ náà yàn níbẹ̀ ibẹ̀ làwọn Yorùbá àwọn Nigerians já dúró rẹpẹtẹ síbẹ̀ yẹn gan. Nígbà kan ó ti ń difficult nísìn. Tó bá tẹ̀ tí wá lóyún tó bá lè rí ẹ crossover síbẹ̀ kò ń ṣe nísìn ni mò ń sọ nígbà yẹn bí 10 years ago tó bá lè gbé wọnú bẹ̀ àwọn tó ń gbéyàn wọlé mọ̀ nípa gbogbo kí èmi ò mọ̀ ń pẹ́ o tó bá ti débẹ̀ tó bá ti bímọ ti gbàwé ẹ̀yin wá gbàwé yẹn tán nísìn ẹ̀ wá ń tako Yorùbá nation ẹ̀rẹ́ pé kò make sense mo kí gbogbo alẹ́ nǹkan sí happy Sunday wọ́n ní wọ́n ja ogun yẹn from 1919 to 1921 ọdún mélòó ló fi jà ẹ jẹ́ ká mú láti 1919 to 1920 ọdún kan 1920 to 1921 ọdún méjì ẹ jẹ́ káwa náà fọdún méjì tó kù ìká fi ja ogun yìí ọdún méjì tó kù ẹ jẹ́ ká fi ja ogun
Koiki ogun kì í ṣe mọ́ínmọ́ín orí ẹ̀ ò pé ṣé mo sọ fún ẹ pé gúgúrú lóògùn tẹ́lẹ̀ ṣé mi sọ wọ́n tẹ̀ tí ní kẹ́ má bùn yín mọ́ inú ìwé ta ló sọ fún ẹ pé ogun easy kò sí kankan tó máa come easy ọdún méjì làwọn ọmọ Irish fi sọ fún UK pé máa bọ̀ UK ní gbogbo tí wọ́n lè fi ja ogun yẹn wọ́n dẹ̀ defeat wọn. I don't think you are hearing what I'm saying. Èní ni 20th of April 2025 lórí ìkànnì Koikimedia la ṣe tún wà lẹ́ẹ̀kan sí. Ẹ jọ̀ọ́ gbogbo ẹni tó bá ń bá VM pàdé ṣe ráwọn mọ́ṣáláṣí àti chọ́ọ̀chì yẹn ibẹ̀ ni kẹ́ bá máa jù sí èyí ṣàjù síbẹ̀ tó bá delete ẹ tún jù padà síbẹ̀ tó bá dẹ̀ ti ní kẹ́ exit group ẹ fi wọ́n sílẹ̀ ẹ ti ṣe tọ́lọ̀ ràn yín nìyẹn. Eléyìí gangan táwa ń ṣe òun ni gbígbàdúrà nítorí pé gbígbàdúrà ni pé kí Yorùbá lè ní àṣẹ tó lè pàṣẹ tí àgbáyé náà máa gbọ́. Ó ṣe jẹ́ Amẹ́ríkà ló máa pàṣẹ fún àti Russia àti Germany àti France. Àwọn òlú yẹn nìkan kọ́ ló ní ayé àwa náà wà lára àwọn tí Ọlọ́run Elédùmarè dá dáadáa bọ̀tá bá wà ní Nàìjíríà a lè rí ṣe bóhùn ẹ̀ kó bú mi dọ̀la ìyà ò lè jẹ mí láyé tọ́lọ́jọ́ máa fi dé kó ṣe tẹnu mo dẹ̀ ti gbádùn ayé níwọ̀nba tí Ọlọ́run ní kí n lè gbádùn ẹ̀ at least mo rí freedom for 27 years tí mo fi gbé ní UK even though pé àjòjì ni níbẹ̀ mo sọ wọ́n bí mi síbẹ̀ but look at this wọ́n bí mi síbẹ̀ but last born màmá mi ibẹ̀ lọ bí sí ṣoṣorí pé ẹ̀kọ́ bí èmi náà síbẹ̀ but mọ́ sí mi rò pé Nàìjíríà dá nígbà yẹn orí àpọ́dọ̀ mi ò yẹ ẹni tó jẹ́ last born màmá mi last born wa UK lọ bí sí kò dẹ̀ ń ṣe lórí NHS private hospital lọ bí sí ní London so tó bá yẹ pé mọ́ sí mi fẹ́ bí èmi náà sí London nígbà tó bí mi ní 1970 wọ́n á ti bí èmi náà sí London màá jẹ́ citizen láti ilẹ̀ ìyàwó ò ní jẹ mí pé mo wá suffer fún 15 years tí mò ń wé but látara pé wọ́n bí mi sí London mo padà gbé ní UK fún 27 years tó bá ní mo ò lè gbé nílùú àwọn ọmọ ìyẹn náà tó o ibi tí yàn gbé for 27 years tí bá dijú mi nísìn mo lè pàtàn gbogbo UK fún ẹ but ṣé ìwọ náà gbádùn ayé níwọ̀nba tó ti dé ilé ayé nínú Nàìjíríà depending on your age because kémi tó kúrò ní Nàìjíríà ìyà ò tún jẹ mí ìyẹn tún kọ́ ìyà ò jẹ mí kí tó kúrò ní Nàìjíríà mo ò sí lára àwọn tẹ́ máa kà pé a wà ní poverty level èmi ò gbé nílé face me I face you flat ni mo gbé tí mo fi kúrò ní Nàìjíríà nígbà tó dé stage kan mọ̀ sí mi lọ gbalé fún wa ní Aláṣíà ní Òṣòdì 2 bedroom flat pé ta bá ti ń ṣe tán lábẹ́òkúta grammar school ibẹ̀ ni ká máa dé sí ó dìjà láàrin family pé alájẹ ẹ má ṣe yẹn ẹ má bà àwọn ọmọ yìí jẹ́ táwọn ọmọ yìí bá ti dé láti school ẹ máa kó wọn bọ̀ ní Yaba ní quarters kọ́nà fọ́run kẹ́ ọ̀nkú mi yẹn ó ti ṣaláìsí nísìn kọ́nà fọ́run kẹ́ wọn he was one of the directors tí bá dárúkọ wọn nísìn àwọn tó máa mọ ẹni tí mo sọ yẹn mọ̀ Yaba Tech ilé tó fún wọn ní quarters kò ń ṣe kékeré kó tó di pàtó lọ move síbẹ̀ so tí mo fi kúrò ní Nàìjíríà ní 1998 èmi àti gbogbo àwọn tájọ jẹ́ brothers and sisters tí ìyá mi bí ìyà ò jẹ kankan nù wa mọ́ sí mi ṣe wàhálà gan lóòótọ́ bọ̀ kò fìyà jẹ wá ṣé bẹ́ẹ̀ náà lórí fún wọn náà títí di wákàtí ṣé ìyà ò jẹ́ ó wà òkè tó bá ti wà òkè má wọrí nípa pé a fẹ́ break Nàìjíríà máa jẹ tọ̀ìtọ̀ì lọ máa gbádùn but èmi mọ̀ pé o ní freedom èmi dẹ̀ mọ̀ pé identity ẹ ó ti wà stolen from you nítorí pé school tó lọ as a student as a PhD holder o ṣì rò pé Nàìjíríà ló dá òun dúró káwọn professor òfò àwọn professor àdánù tí bàbá Akintoye tó jẹ́ professor at 90 years ó sọ fún ẹ pé Tinubu kọ́ ló máa decide pé Nàìjíríà máa dá fún wa mọ́ torí pé Tinubu ò ní right kankan mọ́ láti sọ fún ọmọ Yorùbá pé Nàìjíríà máa dá torí pé Tinubu fúnra rẹ̀ gan ó gbé ní Milton Keynes òun ò ṣe dúró kọ́pá kábàtà pa kí ló dé tóun náà ṣe sá lọ ìyẹn náà ṣe ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú bọ́ ẹ jẹ́ ká fi ọdún méjì tó kù yìí ẹ jẹ́ ká fi ọmọ kọ́ wọn lẹ Yorùbá pé ọmọ kọ́ là wá
2 years ni àwọn Irish fi jà pẹ̀lú Britain. Do you know what is called Britain? Britain infiltrate wọn, kò sí nǹkan tí Britain ò ṣe, but wọ́n sọ fún Britain pé àwa la ní ilẹ̀ iṣẹ́. Torí ilẹ̀ tọ̀dọ̀ tiẹ̀ yẹn ìwọ ló ní, but orí ilẹ̀ tiwa yìí ẹni máa kú ló máa kú. Many people die, but they were still able to retain back their true identity. Àwọn tó jà lọ́hùn níjọ́ náà lọ́hùn, èèyàn bíi tèmi náà ní ẹ̀. Ẹlòmíì ò tẹ̀ mọ́, ẹlòmíì ọmọ bọ́yìn. Ó kọ̀ trainer within 1 day, ó dẹ̀ mọ̀ bọ́yìn, ó dẹ̀ fi ìbọn yẹn defend ìlú ẹ̀. Pé àjòjì tó bá gbà ló mọ́ wa lọ́wọ́ afẹ́ rí. So eléyìí ń sọ̀rọ̀ èèyàn kan, ọ̀rọ̀ gbogbo wa lọ̀rọ̀ tó wà lẹ́yìn. A gbọ́dọ̀ make sure pé ọ̀rọ̀ Yorùbá nation ó mú wa nígbà àyàjú bá ṣe ń ṣe lọ yìí. Àwọn kan ní access o, a dẹ̀ sì ní privilege o. Option wà fẹ́ ni o láti padà sí UK o. Tí wọn náà bá ṣàtìlẹ́ option nìyẹn, that's fine. But ṣé mo lè kó gbogbo family mi máa bọ̀ ní UK? Àìmọye àwọn tá ti apply fún visa tó turn down tó fún. Even though pé family tó wà lọ́hùn ó wà okay, wọ́n níṣẹ́ lọ́wọ́, gbogbo document, àwọn kò fake document fún wọn, original document, but wọ́n sọ fún wa pé wọ́n ní right láti wá sí UK. Ọmọ UK á dẹ̀ gbé British passport dání, á máa làgbòbò, á máa bọ̀ Nàìjíríà, tó bá dé ọlọ́pàá máa bẹ́rí fún. Ẹ lọ wo fídíò tí mo sọ fún yín pé the most worst country in Africa, àwọn ọmọ German ni wọ́n, tó gbé truck ńlá wá, gbogbo títì tó gbà kọjá ọlọ́pàá ń bẹ́rí fún wọn ni, torí pé wọ́n jẹ́ òyìnbó pẹ̀pẹ̀. Má tún jẹ́ kí ìyà máa jẹ mọ́ nínú Nàìjíríà, darapọ̀ mọ́ gbà tá bá fẹ́ jáde. Bójá wa 1000 la bá wà lójú títì, à fi ọmọ kọ wọ́n pé 1000 yẹn ẹ kúkú pa gbogbo wa tán, káwá wò bí Nàìjíríà ṣe máa exist, à ń bọ̀sì. Kò sẹ́ni kankan tó máa wá deliver yín from freedom. Freedom ò ń ṣe tí Donald Trump máa wá fún yín. Keir Starmer, our prime minister ní UK, kò ní fún yín ní freedom. Òun gan mọ̀ pé àwọn ọmọ Irish jà tó fi gba freedom wọn ni. And today wọ́n negotiate pẹ̀lú Britain. Britain fẹ́ lo backdoor after tó kúrò nínú EU, wọ́n fẹ́ máa fi ẹ̀yìn wọlé through Ireland láti gbé ọjà wọn wọnú European market. Àwọn European market sọ fún wọn pé kò possible, kò rí bẹ́ẹ̀ mọ́. Ireland is a country. Gbogbo population wọn is 5.3 million. Ìlú mẹ́rin nìyẹn nínú Lagos State. So ìwọ expect pé wọ́n kàn máa sọ pé Yorùbá nation takàn pariwo lórí social media. No, Yorùbá nation ni pé nígbà tá a bá tè fi ọmọ kan wọ̀n pé lóòótọ́ a fẹ́ lọ. A ti ní akíkanjú tó pọ̀, but ọmọ akin tó jẹ́ akíkanjú Ìgbòho ṣá, ó ní the support èmi, ó ní the support ìwọ kí ó lè ṣeé ṣe. Òun nìkan kan ló náà máa dá ṣe é. Lóòótọ́ 1 million Fúlàní ò lè dá Ìgbòho dúró, kò sí bó ṣe lè heavy tó. But tó bá nídìí àwa nísìn pé ká jáde fún rally, má sọ pé ibi tí Ìgbòho bá máa wà nínú rally ìdìwọ́ náà máa wà. Ibi tó bá ní kó dúró sí ni kó dúró sí nígbà tó bá ti pè fún rally. Má máa sáré káàkiri, torí ibi tó wà yẹn ó wà very very important pé kó wà níbẹ̀. Gbogbo security force in Nigeria kò tó 500,000. Wọ́n train wọn lọ́ fi di security. Táwa náà bá dójú ẹ̀, à train yín tó bá jẹ́ pé yẹn lọ fẹ́. Tó bá náà wọ́n fẹ́ peace, kó máa retí war. Kò sí ọ̀nà àbáyọ, kò sí àní kankan. Diplomacy ò sí lọ́rọ̀ kan tó wà lẹ́yìn mọ́. Ọ̀rọ̀ diplomacy àti gbèsè ẹgbẹ́. Tá bá ti bẹ̀rẹ̀ rally, a tún máa sọ fún wọn pé diplomacy ṣì wà o, but for now ẹgbẹ́ diplomacy sẹ́gbẹ́. Diplomacy ò lè fún wa ní country. Mo ti sọ yẹn fún yín more than 4 years. Ẹ jẹ́ ká túbọ̀ kà díẹ̀ sí nípa in tí wọ́n ń pè ní ogun Irish War lórí ìkànnì Koikimedia ní Easter Sunday broadcast. Ẹ má gbàgbé ẹ̀ràn iléeṣẹ́ yìí lọ́wọ́, ó wà very important kí ohun tó ń jáde yìí kó lè máa lọ sí gbogbo ibi tí ẹ kó lọ. Ẹ̀yin tẹ́ bá lè máa ṣe CD intern ṣe yìí, audio ẹ máa send ẹ̀ káàkiri. A ti ń record lójoojúmọ́. Responsibility tèmi kọ́ nìyẹn mọ́. I cannot do more than what I'm doing right now. I am doing my best. It is entirely up to you to take the message to anywhere. Tẹ́ ẹ bá ti gbé message yọ lọ sẹ́ni, ìyẹn kan tẹ̀ ní kí fóun lówó, kémi fún ẹ lówó mo lọ́wọ́ page ẹ̀ kò tẹ̀ share program rírí. Àmì do give away. Ó ní kémi give away òun, mo á lọ́wọ́ page ẹ̀. Ó ń ṣò làǹdẹ̀, èmi sọ̀rọ̀ Yorùbá nation. Ẹ lọ bá làǹdẹ̀ kó fún ẹ lówó. One bastard. Èmi á tún kówó tèmi màmá fún yín ní give away. Ẹlòmíì àti share program mi nísìn lórí page. Okay, ta ló
ti share program mi nísìn èyí tẹ́ wò mí ta ló ti share sórí page yìí lórí Facebook ta lọ mọ kọ gangan so èyí tẹ́yìn tẹ́fẹ́ lọ́jà náà lélẹ̀ ẹ jẹ́ ká máa tanra wa irọ́ pọ̀ jù ṣẹ́rá wà ta serious péréke ni wá o tó bá pè fún rálì kan nísìn ẹlòmí máa yá dànù ni o ẹlòmí máa yá dànù ẹni tó ń bẹ̀rù tó lè share program Koiki sórí Facebook page ẹ̀ òun ló fẹ́ wá jáde fún rálì ẹ máa tanra yín kò ń ṣèmi lẹ́ntàn tọ́ ní wo passport mi ti máa fi travel mo secure ẹ̀ tẹ́yìn bá sọ pé ẹ̀fẹ́ Yorùbá nation àwa gbọ́n pálí wa à ń padà lọ sí UK nìyẹn ayé ń lọ nìyẹn èmi jayé lọ nìyẹn bàbá mi jayé tó fi kú nì èmi ò tí ayé tí bàbá mi jẹ mi ò tí jẹ kankan nú ẹ èmi náà fẹ́ jayé tí máa fi kú nì because ọjọ́ kan ni kú máa dé wá báyàn so mo ò tí jayé yẹn rárá bàbá mi jayé tó fi kú ni so ilé tí mo gbé dání pé kí ìran mi kọ́ lè bá rántí mi ni bọ̀tá bá ní pé ẹ fẹ́ jẹ́ ká parí ẹ̀ nínú ọdún yìí ẹ wo ẹ jẹ mo yóò yà lẹ máa jẹ àfikẹyà sákúrò because àwọn olóṣèlú máa dì pẹ̀lú gbogbo yín ẹ má jẹ́ kí olóyè tí a ṣe fojú wò báyìí torí pé òun lọmọ ọkọ wọ́n bẹ̀rù ẹ̀ bí ṣọ̀pọ̀nà ó dẹ̀ ní ìdàwà náà òun nìkan náà ò lè dá ṣe Ìgbòho lè bá sọ fún yín pé òun nìkan lè dá ṣe kò tó bẹ́ẹ̀ kò lè sọ bẹ́ẹ̀ bọ̀ wọ́n mọ̀ pé akíkanjú ni tó gbọ́dọ̀ nídìí gbogbo wa a gbọ́dọ̀ jọ sowọ́ papọ̀ kárùn lọ́wọ́ tí lè share program sórí orí gúrùpù yín nínú chọ́ọ̀chì yín ẹ̀yin lẹ fẹ́ jáde fún rálì ẹ jẹ́ ká máa tanra wa. Let me take it back again. The Irish War of Independence, also known as Anglo-Irish War, was a guerrilla warfare. It was fought in Ireland from 1919 to 1921, ọdún méjì náà ni, between the Irish Republican Army. Tó bá dẹ̀ sọ pé army, they are not like regular army o. Wọ́n kọ̀ gbéra wọn train ara wọn. Ẹlòmíì ìjọ kan lọ train ẹ̀ bọ́ ṣe ń yìnbọn. Ẹlòmíì ìjọ kan lọ train ẹ̀ bọ́ ṣe ń lo explosive. Ìjà àwọn ilé ìjà gidi ni kò ṣe pé dẹ̀nsẹ̀ àwọn kò sí social media níjọ́ náà lọ́hùn ogun gidi lọ́ba Britain ìjà wọ́n pa Britain náà pa wọ́n nígbà tọ́jọ́ para wọn títí lọ́rí pé àwọn eléyìí ò ní gbà wọ́n yà ní ẹ jẹ́ káwọn ilé máa lọ mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò ẹ má kí n dárúkọ because àtúntún record again mo record lẹ́ẹ̀kan kó tó di pé àwọn ọmọ Oòduà pè mí pé àwọn ní ìdòwò mo dẹ̀ ti send owó sí wọn mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa àtẹ̀yìn bàbá wa tẹ́ ẹ̀ jẹ́ kébi pa mí torí pé ọmọ Oòduà gbọ́dọ̀ béèrè owó lọ́wọ́ mi kí n má lè rí mú jáde torí pé àṣírí tẹ́ ẹ̀ fi ń bò mí yẹn òun ló ń cover kò ṣe pé kò sóúnjẹ wọ́n lóúnjẹ ń lè but Easter Sunday ní wọ́n fi order oúnjẹ ọmọ ẹni tí mo send sí wọn £70 tí wọn náà bá ti lè ṣe bẹ́ẹ̀ fáwọn family tiẹ̀ no problem so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ràn wá lọ́wọ́ £70 ni mo fi ránṣẹ́ sáwọn ọmọ Oòduà nísìn kọ́kọ́ fi ṣe kéènì kọ́ fi ṣe Sunday wọ́n ló ń jẹ́ ń lé o but bá ṣe ń ṣe nílò òyìnbó nìyẹn so mo dúpẹ́ lọ́wọ́ èèyàn wa. Between the Irish Republican Army and the British force ọmọ tó ń pè ní British force ni tó bá rí British force tó bá múra tán délẹ̀ wàá mọ̀ pé yes British làwọn ilé but àwọn Irish bá wọn jà wọ́n bá wọn jà nonsense and jagbajantis kí ló rò pé wọ́n bá wọn jà fún wọ́n fi gba independent wọn wọ́n fi dá dúró gẹ́gẹ́ wọ́n ò fẹ́ wà lábẹ́ òfin Britain mọ́ wọ́n náà wọ́n fẹ́ ṣe pẹ̀lú Britain mọ́ Britain ló kàn nìkan ní pẹ̀lú Scotland ìyẹn ni Scotland ò ṣe tí ì lọ 2014 ló yẹ kí Scotland ti exit wọ́n sọ fún wọn pé a ṣì máa wà lábẹ́ EU báwọn ọmọ Scotland ṣe lọ dìbò pé káwọn ṣì wà àwọn ọmọ Scotland sí wọ́n ń jà báyìí nísìnyí pé káwọn lè exit wọ́n ti fún wọn ní that option more again. Along with the quasi-military Royal Irish Constabulary and its paramilitary forces, the Auxiliary and the Ulster Special Constabulary, it was part of the Irish Revolutionary period. Kí ló ń pè bẹ́ẹ̀? The revolutionary period in the Irish history was the period in the 1910 and the early 1920
when the Irish nationalist opinion shifted from the Home Rule supporting the Irish Parliamentary Party to the Republican Sinn Féin movement, there were several waves of civil unrest. Èèyàn kan máa ń rò pé tí bá sọ pé civil unrest ń bọ̀. No, èmi ti foresee ẹ̀ ní, because ìlú tí kò bá respect aráàlú ó gbọ́dọ̀ máa expect civil unrest. Nigeria gbọ́dọ̀ expect it. Ó ń bọ̀, kò sọ̀rọ̀ Yorùbá nation. The civil unrest in Nigeria a kàn kọ́bẹ̀ lójoojúmọ́. À ń faṣọ bò mọ́lẹ̀, ìjọ kan wà, aṣọ yẹn máa tú lọ́dún eégún, gbogbo everybody máa bẹ̀rẹ̀ civil unrest. Because you have pushed the people to the wall and they will react. So this is not about Yoruba nation. Many Nigerians are just waiting. In April 1916, Irish Republican launched the Easter Rising. Kí ló ń pè ní Easter Rising? The Easter Rising, also known as the Easter Rebellion. Ọmọ Yorùbá ọmọ history àwọn kan. You think that people gain independence by just sitting in their home and say, Yoruba nation, no going back. Yoruba nation, now. Yellow easy, Jew. We must prepare our mind, souls, and body. Ọmọ Yorùbá tó bá tako Yorùbá nígbà tá bá jáde tó bá kọlù wá, á kọlù. Ẹ gbọ́ mi dáadáa. Ọmọ Yorùbá tó bá tako Yorùbá nígbà tá bá jáde pé kíran Yorùbá lè ní àṣeyọrí kó dá dúró, tó bá tako tó kọlù wá, á kọlù ẹ padà. Whatever tí yẹn bá mí fẹ́ yẹn, I don't care. Tó bá kọlù wá, á kọlù ẹ padà. Eléyìí sọ̀rọ̀ EndSARS kọ́lá ń jáde fún o. Àwọn EndSARS fẹ́ wọ́n Nàìjíríà, àwọn ò fẹ́ wọ́n Nàìjíríà o. Má jẹ́ kó jẹ́ alábọ̀dé fún ìran nígbà táwa bá jáde o. Àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí tó bá dénú ẹ̀ ẹ jẹ́ kó dodindi o. Torí ní sọ pé ọmọ Yorùbá ní má tako o. Torí olóṣèlú máa fẹ́ lù ẹ́. Iṣẹ́ táwọn wà fún láyé wọn nìyẹn, máa lò wá fúnra wa. Ṣẹ̀rí pé àwọn kan ti ń complain lóṣòdì ní sí mo rí fídíò yẹn. A fẹ́ jà lóṣòdì o, ẹ bá wa pè wọ́n o, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ ìjà, wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀ wàhálà. Àwọn yẹn dẹ̀ náà wọ́n fẹ́ wàhálà, tó dáa ká máa para wa. So àbọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí o, ìyẹn là ń sọ fún yín. The Easter Rising, also known as the Easter Rebellion. Ìyẹn mo ṣe sọ pé kò sí tó ń bọ̀ lókè tílẹ̀ ò tí gbà rí. Civil unrest ń bọ̀ Nàìjíríà, ṣé Nàìjíríà ló máa kọ́kọ́ ní civil unrest ni? Civil unrest ti wà ní Ireland rí. Rebellion ti wà ní Ireland rí. Ìyẹn láyé tí wọ́n ṣe bẹ́tà ju tiwa lọ nísìn, and they are only 5.3 million. The Easter Rebellion was an armed insurrection in Ireland during Easter week in April 1916. Nígbà Easter, bó ṣe ṣe Easter báyìí, làwọn bẹ̀rẹ̀ wàhálà. Nínú Easter báyìí ní 1916. The rising was launched by the Irish Republican against the British rule in Ireland. Ògbọ́n tí mo sọ, ẹ jẹ́ ká tún lọ mú yẹn jáde. Easter Rebellion. Mo ní bíbá ìlú ti máa kọ́ ẹ̀kọ́ dáadáa. The Easter Rebellion, also known as the Easter Rebellion, was a pivotal armed rebellion against the British rule in Ireland. Àwọn ò ní gbà British rule lé wọn lórí mọ́. Kí làwa náà ń jà fún nísìn? Ta ló mọ̀ tá à ń jà fún? No, ta ló mọ̀ tí à ń jà fún? Ṣé à ń jà fún pé ara wa ni àbá ń jà fún ìran wa? If you don't want to be involved, there's nothing wrong. O lè jókòó sínú ilé ẹ kó máa gbàdúrà fún wa, but má takò, má jà lábòdè fún wa. Kò ń ṣe torí tèmi. Between me, my wives, my children, my mom, we are okay. But we are satisfied. But we are talking about the future of every one of us, including mine. This was initiated on an Easter Monday, April 24,
1916 àwọn sọ pé jọ́ kan tó ń celebrate Easter ìgbà yẹn làwọn bẹ̀rẹ̀ wàhálà so àwọn ọ̀fẹ́ wàhálà la ṣe fẹ́ jáde fún rally nígbà wo ni rally wọ́n máa kọ́lẹ̀ àgbọ̀ Koiki ẹ sọ pé tó bá ti parí òkú màmá yes they have to put everything in place they have to plan everything planning ò tí ṣe tán tí planning bá ṣe tán ni wọ́n á announce it the announcement would happen wọ́n ti náà dùn iná ni ẹ̀yẹ́ máa ṣe ẹ̀yẹ́ máa múra sílẹ̀ mo kí ẹ brother mi ní gbogbo Turkey èèyàn ti gbowó ṣá ìjọ tí mo pè mo ní ọyá báyìí gbowó sọ̀rọ̀ Turkey kan owó ẹ̀ ló wà mo ń bọ̀ láìpẹ́ ní Turkey but iṣẹ́ tó wà lọ́wọ́ wa lè jẹ́ ká dé Turkey mo kàn gbé airport kọjá ni mo sọ fún yín pé mo mọ Turkey dáadáa ọ̀la àwọn brother mi kan ni wọ́n jẹ́ ká settle down síbẹ̀ dáadáa mo ní kò ìtàn Turkey yẹn story Turkey yẹn mo ò tí fẹ́ fà wọlé nísìn kò má ṣàlàyé fún yín ibi tá a mọ̀ dáadáa ni àdúpẹ́ fún àwọn brother wa kan ọlọ́ba android àti ìyàwó ẹ̀ ẹ lọ fọkàn balẹ̀ adélẹ̀ lérí the lasting for 6 days led by the Irish Republican Brotherhood and other Republican groups, the rebellion aimed to establish an independent Irish Republic. So there has always been tension and problems around the world. We can take you to many countries that have done the same thing. Happy Easter Sunday. Thank you. And recording Ali Madariko. I'm going to reflect too much, Lori VN. Many Irish died in the Irish rebellion. How many Irish people died? The United Irishmen launched a full-fledged revolt against British rule. In May 1798, the fighting left over 30,000 Irishmen and women and children to die. Dead, rather, regardless of their loyalties. Freedom is not a cheap commodity. Tẹ́bá dẹ̀ sọ pé is a cheap commodity. Sáré lọ sí ShopRite kó sọ fún wọn pé o fẹ́ freedom, o fẹ́ rà. Wọ́n máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ta freedom ní bíbá. Freedom is a very expensive commodity. And somebody ṣé Ìgbòho la fẹ́ kó sacrifice rẹ̀ fún wa? No, kò lè possible bẹ́ẹ̀ o. Ìgbòho lè sacrifice rẹ̀ fún wa ju bó ṣe ṣe lọ yọ. He has done his best and is still trying to make his best to serve the Yoruba people. Àwa náà gbọ́dọ̀ ràn lọ́wọ́ ni o. No matter how small, how big, o gbọ́dọ̀ ràn lọ́wọ́ torí pé Ìgbòho ń ran bàbá Akintoye lọ́wọ́. Torí bàbá is 90, strength mélòó ló wà lára bàbá? Ẹ rò pé easy ni. At 90 years old, kí bàbá yẹn sì gbé gbogbo ọ̀rọ̀ Yorùbá nation sórí. Ẹ wo orun fún bàbá. Ẹ wá ní káwa trust Tinubu against 2027 again. Ṣé rí pé apàyàn lẹ́yìn ọmọ Yorùbá yìí. Ṣé tẹ́ ẹ̀ bá ń ṣe apàyàn ni? Ṣé Tinubu rẹ̀ ká tún tẹ̀lé ní 2027 after táwa sọ fún yín ní 2023 pé Tinubu kọ́ ni the best option. Ayẹ ní Koiki ayẹ má jẹ́ ọmọ Yorùbá tó máa takọ ọmọ Yorùbá. Ẹ yẹ kí ọmọ ìdí bẹ̀bẹ̀rẹ̀ àti kólẹ̀kẹ̀tì sí díẹ̀. He has done his best, but his best has not saved many Yoruba people. And Tinubu is a weaker element. How would Tinubu ní sínú? Because mo máa ń fún ní 30 years, bí a kì í increase the years ẹ̀ sí. Ẹ jọ̀ọ́, kí ni age Tinubu official tó ń lò ní o? Jọra mọ̀ pé kò ń ṣe original age ẹ̀ nìyẹn. Kò sẹ́ni tó àwọn tó máa ń gbá football ṣe làwọn yẹn máa ń gé age wọn. Àdẹ̀mọ̀ bí a Tinubu gbá football rí. But age ẹ̀ báyìí àmọ́, but kí ni age tó ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn? How old ni Tinubu? Ẹ bá mi sáré fi sínú comment section. How old ni Tinubu? How old is he? How old ni President Bola Ahmed Tinubu? 78 years old. So jẹ́ kí n lo calculator mi. So 78 tí bá tẹ̀ add 30 mu, that's 108 years old. Ṣé fi pé Tinubu lè last 108 years?
I'm just asking a question. What are the chances that Tinubu will be 108 years? Because 78, like we have, more than 30 years old. So that's 108 years old. So, she Ashimari more than another 1,000 years lórí ilẹ̀ yẹn tí Tinubu bá tẹ̀ ṣe ìwà láyé. Because we know that in 1,000 years from now, another set of people ló máa wà nílẹ̀ Yorùbá. But who are the same set of people tá à ń sọ? Ṣé Fúlàní lẹ fẹ́ ni èèyàn máa lè bọ́ bastard? So ìwọ fẹ́ yẹ kí àtòrí Tinubu tí gbogbo ayé tó ní lọ́wọ́ ẹ̀ nísìn tí kò lè ju 30 years lọ against ìran Yorùbá ó rí pé bomb bastard nìyẹn mo ò fẹ́ ṣe pé tí mo sì ti ní kí n má bóyá mọ́ idiot all over the place. Sọ fún wa pé Tinubu 2020 ẹni tó bá máa ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀ ní 2027 but 2027 yẹn a gbọ́dọ̀ fọmọ kọ bọ̀rọ̀ sí wọn nísìn ní 2025. Èmi wọ́n on the ground mo ní mo tó kí bàbá Akintoye ṣe announcement ni announcement làwọn dúró dé a máa cross over sínú ilé káwá wo tó fẹ́ dá wa dúró lórí ilẹ̀ wa bí a Tinubu ló ní ilẹ̀ yẹn ni o àtẹ̀wá kan bí tí ilẹ̀ bá bẹ́ẹ̀ wà fún wa ní Ọ̀ṣun state torí pé à ń gbọ́ oríṣiríṣi àmọ́ bí ọmọ Fúlàní gan ni bí ọmọ Haúsá gan ni àtẹ̀mú torí àmọ́ history Tinubu gan sẹ̀ tó máa wá di pé Tinubu máa wá dictate fẹ́yìn ọmọ ẹ̀yìn ìwọ wá pèrè lọ́mọ Yorùbá idiot all over the place ṣé ọmọ Yorùbá nìwọ ni ṣé Tinubu confam pé ọmọ Yorùbá gan lòun ṣèbá kan assume ọmọ rẹ̀ gbèjì ni níbo ni ibi tí bàbá ẹ̀ ilé family bàbá ẹ̀ wà èmi mọ bí tí ilé bàbá tèmi wà ẹni kí Tinubu sọ so Tinubu yẹn làwa máa wá jẹ́ kó tún wá fi tiwa lọ kó bára wa ní 2027 táyà bá ti dìde ní 2025 yìí ìyà jẹ gbogbo wa nìyẹn àtẹ̀mí náà tẹ̀yìn ìyà ò lè jẹ Ìgbòho tí Ìgbòho bá fẹ́ padà wá sínú ilé kò sẹ́ni tó lè dá dúró bó kó má bàa di bloodshed ló ṣe jókòó sí Kútọ́nù tó ṣe wà ní Germany pẹ̀lú àwọn tí Ìgbòho ń kó dání pẹ̀lú àwọn tí ó wà lẹ́yìn Ìgbòho pẹ̀lú èmi tá bá fẹ́ máa gbé ní sókà kò sí nǹkan tẹ́ máa ṣe ẹ̀jẹ̀ máa ṣàn lójoojúmọ́ ni torí tẹ́ bá rán sójà wá ìsílẹ̀ kẹpa wákàwá náà pa yín but Ìgbòho ò ṣe yẹn ní 2021 Ìgbòho nílò láti pa gbogbo sójà tó kó wá ó lè pa gbogbo wọn dànù mélòó láwọn sójà tó kó wá á pa gbogbo wọn dànù a ní kẹ́ lọ béèrè lọ́wọ́ Ọbásanjọ́ ó sì wà láyé ẹni kí ló ṣẹlẹ̀ ní 2007 èmi kọ́ ni máa sọ sórí yẹn fún yẹn tẹ́ bá súnmọ́ Ọbásanjọ́ pé kí ló ṣẹlẹ̀ ní 2007 ọkùnrin náà ń pè ní Ìgbòho Ọlọ́run dá bẹ́ẹ̀ ni but ó mọ̀ pé tóun bá pa sójà kan wá náà ti di ọ̀daràn ìyẹn ló ṣe fi wọ́n sílẹ̀ wọ́n wá ń béèrè pé báwo ló ṣe kúrò nínú ilé máa béèrè lọ́wọ́ ẹ̀ idiot mélòó láwọn tó kó wá mélòó láwọn tó kó wá ṣòfin pa àwọn tó kó wá ilé wọ́n lè dá Ìgbòho dámú ni wọ́n á pa àwọn tó kù ní bọ́wọ́ lè pa Ìgbòho wọ́n á pa gbogbo wọn dànù but ó ń wo àwọn tó wà nínú ilé orí pọ́mọ wà nínú ilé ìyàwó wà nínú ilé àwọn mẹ̀lẹ́bí wà nínú ilé pẹ̀lú ẹ̀ pé wọ́n ọjà ẹ padà pa èèyàn méjì sínú ilé ẹ pa òkú méjì sínú ilé láì ṣe pé wọ́n gbébọn wọ́n yìnbọn sí Nigerian soldier wo eléyìí tàbí jáde tẹ bá yìnbọn yẹ kan pa anybody ẹ jẹ́ fi tó kù sábẹ́ kù ẹ̀yìn yìnbọn kan pa anybody tàbá jáde ta gbọ́ lórí rédíò pé wọ́n ti yìnbọn pamọ́ kan o ṣẹ́rí yìí tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta yẹn ìyẹn kò ní dàbẹ́ o èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ ta tẹ pọmọ́ kan tàbá gbọ́ lórí rédíò pé wọ́n pààyàn kan lẹ́ni wẹ̀ nígbà tàbá bẹ̀rẹ̀ rally a ní right láti ṣe tó bá wù wá o so ẹ̀yin tẹ jẹ́ gọ́vnà ẹ máa gbọ́ wa nísìnyí à ń sọ fún yín o mo kí gbogbo alẹ́ nǹkan sí happy Sunday Yoruba nation no going back Yoruba nation for life orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì tí gbogbo yín mọ̀ sí Koikimedia ẹ jẹ́ ká tún lọ sí àti fún yín ní a bit of how Ireland became independent, the Irish independent. It did not come cheap. It came with a lot of work. Àwọn ọ̀tẹ̀ nírú opportunity táwa ní nísìn. Opportunity táwa ní nísìn ni pé we're able to engage more and ní access to social media and ní access. Oh yes, bẹ́ẹ̀ ni Bishop Adesina. Kò sẹ́ni tó ní
kò sẹ́ni tó ní violent monopoly kò sẹ́ni kan tó ní o àwọn ò ní láti jẹ́ sójà o but people I can be trained to carry a weapon within 24 hours mo mọ bó ṣe yìnbọn nísìn but tí bá fẹ́ ní kọ́ mi bó ṣe yìnbọn nísìn mo ò ní èyí ò ń ṣe special school tíyàn máa lọ ó yá ìbá ara àwọn Haúsá àwọn ọmọ kéékèèké àwọn ọmọ Fúlàní àtàwọn obìnrin àtọkùnrin ó yẹ ẹ̀kọ́ èmi náà bó ṣe yìnbọn agbé mic àti microphone sílẹ̀ àti camera sílẹ̀ àfẹsẹ̀ nìyẹn o but Amẹ́ríkà jẹ́ kó dé stage yẹn ẹ̀yin olóṣèlú yìí ẹ̀yin lẹ̀ àánú mi kàn máa ń kàn rẹ́rìn ní ti bá rí yín. Sometimes I just sit back and I see a lot of you. Ẹlòmíì inú ikùn ẹ tó bẹ̀m̀bẹ̀ báyìí kò lè sáré. Tí bọ́ bá dún létí ẹ̀ pápápápápápá. Tí security ẹ̀ ti sá lọ. Security àwọn sójà tẹ́ ń kó kiri yẹn tó bá ti sá lọ. Ẹ̀yin tí. So why do we need to get to that stage? A ní ká jókòó ká debate nínú house. Ẹ̀ ń sọ fún wa pé ká fuck off. Bóyá ilẹ̀ ní House of Assembly. Bóyá àwa la ní ni ó kù gbà díẹ̀ náà. Ó kù díẹ̀ ẹ ṣàyẹ kí bàbá fún wa lánàá announcement lẹ́mí náà ń dúró dè mo dẹ̀ mọ̀ pé announcement yẹn ó ń lọ TikTok ó ń súnmọ́ bọ̀ díẹ̀díẹ̀ báwa máa bẹ̀rù ta ni mo fẹ́ bẹ̀rù who the fuck la fẹ́ bẹ̀rù àwọn ẹni ta fẹ́ bẹ̀rù gẹ́gẹ́ bí Ọlọ́run ni ṣé ẹni tí mo fẹ́ bẹ̀rù gẹ́gẹ́ bí Ọlọ́run ni ṣé òun ló dá wa òun ló dá ìran wa ṣé àwọn ló dá ìran tiwa ta la fẹ́ bẹ̀rù mo ń bẹ̀rù lọ́wọ́ ẹni o a ní kẹ́ yọ ìbẹ̀rù kúrò wọ́ọ̀ tó ń pera wọn àti Fúlàní àtàwọn olóṣèlú wọ́ọ̀ tó ń pera wọn gbogbo àwọn Fáyọ̀ṣe gbogbo yẹn wọ́n máa yá dànù ni ṣé wọ́n fi pé tí wàhálà bá ṣẹlẹ̀ nísìn Fáyẹmí máa dúró Sàràkí máa gbá Sàràkí ní British passport ó máa sá lọ ní wàhálà kò ní gba Murtala Muhammed sá lọ ó máa ní kọ́sà gbóhùn dé Togo torí kò ní fẹ́ gba Bẹ̀nẹ̀ kọjá ó lè mọ̀ pé bí Kóìkí àti Ìgbòho wà ní Bẹ̀nẹ̀ Togo ló máa ní kọ́ gbóhùn gbà tí ó máa fi dé Ghana wọ́n tó ń pera wọn ìyẹn la ṣe sọ pé ẹ má jẹ́ ká kọlura wa nídìí yẹn let's solve this amicably but what the fuck lẹ́yìn dẹ́ máa sọ fún wa pé 2027 òun tún ní the next option I mean between Tinubu and Baba Akintoye òun là kọ́lé ètò talẹ́ yìí torí pé ilẹ̀ ti ṣú nílùú mi ọ̀sán làwa wà níbí báyìí mo ní Yoruba nation under Professor Adebanji Akintoye versus President Bola Tinubu one Nigeria 2027 what next for us? No, ìwọ tó ń sọ pé Tinubu ni kí ni reason tó ṣe sọ pé Tinubu ò ní the second term kó tó dissolve Nigeria but Tinubu is also a weak element because as long as táwọn president of Africa bá ṣe listen sáwọn olórí burúkú Europeans wọ́n ní ṣe tẹ́ bá fẹ́ o Tinubu ò lè ṣe tẹ́ bá fẹ́ fún wa o torí gbogbo tó bá fẹ́ ṣe kò ní the second term dissolve Nigeria kólúkálukú máa lọ wàhálà yìí ti pọ̀ jù fóun náà dissolve Nigeria ó ní no ṣe mọ̀ pé ó dákẹ́ bẹ́ẹ̀ ni tí kò fi campaign whereas indices ń sọ pé ó ti prepare for campaign àwọn dẹ̀ lówó ju àwa lọ but àwa gbọ́dọ̀ fi ọmọ kọ wọ̀n pé ẹ lówó lóòótọ́ but owó tí Tinubu ń lò ní sinmi bolo ti rí no ṣé ó dá factory sílẹ̀ ni ṣé Tinubu invent anything tó fi lówó lọ́wọ́ kí ni Tinubu invent ṣebí Tinubu kan náà la rí pẹ̀lú Délé Mọ̀mọ́dù tó ń wọ t-shirt ní London tó ń káàkiri tí kò sówó lọ́wọ́ wọn lówó nígbà tó wà ní UK tó wà as an asylum seeker kò sówó lọ́wọ́ wọn so níbo ló ti rówó tó ń ná nísìn tí nígbà tó di gọ́fúnà yìí náà ni owó ìlú náà ló ná òun wàá fẹ́ fowó ìlú yẹn nísìn kó púlù Nàìjíríà down kó kúkú máa náwó ẹ̀ kó máa gbádùn àkókò náà fẹ́ gbowó lọ́wọ́ ẹ̀ ká bá gba country sọ pé a fẹ́ retain ẹ̀ pé gbogbo property asset tó jí máa kó lọ tó bá jẹ́ pé yẹn ló ń bẹ̀rù máa kó gbogbo asset yẹn lọ nídẹ̀ fún wa ní Yorùbá country gbogbo tó kó lọ́wọ́ wa nígbà tó ti wà ní Lagos State àyọ̀ǹda fún ẹ torí build àwọn nǹkan míì wọ́n ní ó gbalẹ̀ lásù ó gba body loan ó gba kinní kan gbogbo owó pátá kò sówó tó ń jáde nínú yẹn lọ́wọ́ ẹ̀ fún ẹ bye bye the same thing ẹ̀yin governors náà gbogbo owó tẹ́ ti jí wàláì ní probe yín àfihàn sílẹ̀ àfààyàn lọ́lọ́ lọ́wọ́ but lè fààyàn lọ́lọ́ lọ́wọ́ fún pé káwọn nù Nàìjíríà tó bẹ́ẹ̀ pé a máa fààyàn lọ́lọ́ lọ́wọ́ yẹn irọ́ ni o torí tá a bá fààyàn lọ́lọ́ lọ́wọ́ ṣe rí Ọlọ́run yẹn wàhálà tó wà lọ́rùn Ọlọ́run ó pọ̀ gan tó yanjú ó dẹ̀ máa pẹ́ kó tó wá rí ẹ̀yin
so ó bẹ́tà kájọ face ara wa but ẹ bá ní ẹ̀ nífẹ̀ẹ́ kí Yorùbá kó dá dúró ẹ máa expect wàhálà ìkànnì méjèèjì ni kàn ṣe mi àwọn tó ń bínú jù èmi gan lọ wà wọn ò fẹ́ sọ̀rọ̀ lórí mídíà ni ó bá àwọn ọmọ kan sọ̀rọ̀ ní state kan lánàá wọ́n ní Mr. Koiki àti ní wàhálà ariwo tó ń pa ètè pọ̀ jù ìwọ má pariwo mọ́ ìwọ padà lọ wọ́n ní kí n padà lọ sí London ìfilẹ̀ fáwọn wà láìka láìsí wọn láìláìláwà àwọn tó sọ lórí mo bá wọn sọ̀rọ̀ lánàá wọ́n ní kí ló wá ṣe àwọn tí ní kó má wà lé padà lọ dúró tí ọmọ ẹ ní London àtàwọn ìyàwó ẹ fífi fà wá sílẹ̀ ẹ̀yẹ́ ṣàpè rálì fáwa ẹ̀rí bá wèrè wọ́n sí wọ́n jókòó báyìí ni wọ́n jókòó wọ́n fa gbólójoojúmọ́ wọ́n dúró kí bàbá kí tó yè lu aago ẹ ti fìyà jẹ wọ́n títí wọ́n kàwé kéèyàn ní first class kó má níṣẹ́ lọ́wọ́ láti bí ọdún 5 wọ́n ní Koiki àwọn tí ní kò yé máa pariwo lórí social media mọ́ ìwọ máa kọ̀ create awareness máa ìwọ fi wá sílẹ̀ so ìfẹ́ bá rò pé mi ni mò ń sọ̀rọ̀ àwọn tí ẹ fi ìyà jẹ for many years tẹ deceive wọn tẹ parọ́ fún wọn wọ́n dúró dè sórí wọn ló ṣèlú mi oh my God ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí amicably ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí amicably ẹ máa ẹ̀ka kí ló dé ta ṣe fẹ́ dá wàhálà síra wa sílẹ̀ lọ́rùn when we can resolve things amicably but because ẹ fẹ́ lo British agenda British magomago máa sọ fún wa pé tábà tútù ti dìbò nísìn no ẹ má ṣe títì fún wa mọ́ ẹ má ṣe anything fún wa mọ́ àfẹ́ anything lọ́dọ̀ yín mọ́ àfẹ́ anything lọ́dọ̀ yín mọ́ the only thing tá a fẹ́ lọ́dọ̀ àwọn olóṣèlú wa nísìn ni pé kẹ́ ẹ̀ endorse pé kí Yorùbá máa dá lọ kó ní country tiẹ̀ ká dẹ̀ rí wọ́ọ̀kẹ̀ constitution tuntun ká dẹ̀ máa rán ìjọba wa kò ń ṣe tó máa pẹ́ nígbà tí Britain kúrò nínú EU ní 2016 wàláì within 1 year gbogbo passport tó wà níta tẹ́lẹ̀ wọ́n retain ẹ̀ wọ́n gbà padà wọlé wọ́n fún everybody ní new passport mọ̀mísí mi gba new passport mo mọ̀ àgbà tó send passport mọ̀mísí mi àwọn ọmọ mi àwọn ìyàwó àwọn everybody mo mọ̀ àgbà tó lùkà àwọn tí wọ́n lo passport tí wọ́n fẹ́ tó ọ̀fẹ́ change ẹ̀ tó bá ti ń dé Heathrow kó fẹ́ travel wá sọ fún ẹ pé passport yóò lè gbé lọ Italy mi because British mi ò mọ̀ pé ó yẹ kóhun change ẹ mọ̀ pé ìlú wọn ni àwọn ò understand kan lọ títí tó bá wá dé airport tó bá fẹ́ travel wọ́n sọ fún ẹ pé passport yóò ṣe lómù ọ̀ ní jẹ́ kó nìyẹn travel wá ní kó lọ apply for new passport and within 3 days wọ́n fún wọn ní passport á dẹ̀ padà travel so ọ̀rọ̀ ń tàn fà ìpé ta bá gba country a ní passport tiwa wọ́n máa bẹ̀rẹ̀ sí issue Yorùbá passport fún Yorùbá people to start with torí kò ṣe gbogbo èèyàn ló máa issue passport fún kò ṣe gbogbo èèyàn ló máa issue passport fún ọmọ àlè tó ń ṣe Yorùbá tó yẹ pé Fúlàní ní bàbẹ́ bomb bastard a máa issue passport fún wọn lórí burúkú kó wá lọ fi tiẹ̀ kó bá wa níta bí shoe bomber Murtala bù fi tiẹ̀ kó bá Nàìjíríà oní Amẹ́ríkà fún yín ní visa wọ́n máa fún yín ní visa oní British fún yín ní visa British ó rò pé British is stupid wọ́n á kọ̀ kó visa for anybody wọ́n ti mọ̀ pé ó fẹ́ jápa ni mo gbọ́ pé nísìnyí wọn náà ti ń detain àwọn èèyàn fídíò yẹn sister Eileen ló sẹ́ndẹ̀ sí mi láàárọ̀ ẹ̀gbọ́n ẹni I travel to Manchester ló ń gbé bó ṣe jáde nínú train báyìí làwọn immigration and border force lọ́dà dúró lóní kí ló ṣẹlẹ̀ kí ló ṣẹlẹ̀ bí ti báwo òfin sọ pé ká dẹ́ dúró òun bí wá pé kí ló ṣẹlẹ̀ òfin wo ló dá anybody dúró ní Nàìjíríà nísìn àmọ́ who is who ẹlòmíì mo fẹ́ Yorùbá nation ló ò lè sùn báyìí nísìn kò má máa bẹ̀rù pé ta ló kọjá ẹ wo fídíò kan tí mo rí odindi ilé tó ti roof àwọn Fúlàní dẹ̀ lọ síbẹ̀ wọ́n dẹ̀ ka gbogbo páànù orí ilé yẹn màmá wo ẹlòmíì báyìí ẹlòmíì àná òun kọ́lé ẹ̀rín tẹ̀ máa ń pa máwọn tó máa náà kọ́lé nílé tí bá wá wo lé yẹn tó bá ṣò títì tí bá wá wo títì yẹn báyìí kò wà táì ilé yẹn wá dàbí ilé ẹyọ kan láàrin igbó rẹpẹtẹ omi ò ní débẹ̀ security ò sí níbẹ̀ abájọ tí gbogbo bẹ ṣẹ́rí gbogbo bí ta bá sọ pé a fẹ́ kọ́lé sí wọ́n bí Yorùbá gọ́ọ̀mẹ̀ntì kó máa ti ṣe títì síbẹ̀ kẹ́ tó bẹ̀rẹ̀ sí kọ́lé kọ́ọ̀lù tí mo gbà tán láìpẹ́ tí mo fi dìde tí mo gbà tán yìí lórí ọ̀rọ̀ ilẹ̀ náà ni
ẹni tó pè mí tán tí mo lọ bá sọ̀rọ̀ níta yẹn lórí pé wọ́n ti yàn wọ́n jẹ lórí ilẹ̀, ẹ wá ní kémi wá ra lẹ̀, mo ń bọ̀ wá ra lẹ̀ dó ẹ̀ tẹ̀lé yàn mí jẹ náà tèmi bá ra lẹ̀ pẹ̀lú olóyè lọ́wọ́ mi ẹ̀ tó bẹ́ẹ̀ bọ̀ tèmi bá ní olóyè lọ́wọ́ ẹni yẹn nísìn gbogbo tó ń pè fún nísìn ni pé ó ti yé yín wọ́n prepare mi sílẹ̀ pé tó bá máa fi di jọ́ tó ń bọ̀ láìpẹ́ yìí tọ́tún náà máa yanjú ẹ̀ tó bá yanjú ẹ̀ kí n bá wọn pe olóyè no ṣé ìyẹn ràkàtíà yẹn la máa ṣe ràkàtíà yẹn ló fẹ́ ká máa ṣe kò ń ṣe gbogbo yẹn ló máa násẹ̀sì olóyè iṣẹ́ gọ́ọ̀mẹ̀ntì nìyẹn kọ́ọ̀lù tó wọlé fún mi tán nísinsìnyí tí mo fi dìde lọ gba kọ́ọ̀lù yẹn ọ̀rọ̀ lẹ̀ ni wọ́n ra lẹ̀ wọ́n ti chíìtì wọn wọ́n ti gbalẹ̀ mọ́ wọn lọ́wọ́ àwọn ìyẹn ò ṣe country mọ́ so wọ́n tó fẹ́ Yorùbá nation you are in danger ẹni tó dẹ̀ pè mí yẹn èèyàn ńlá ni ẹni tó bá mi sọ̀rọ̀ tán nísinsìnyí èèyàn ńlá ni but I won't disclose who the person is pé kì í ṣàjọ àwọn kan ń pè mí sílẹ̀ ní o báwọn ti mú nọ́mbà mi lórí social media ní o. Well, that is not a life. So ọ̀rọ̀ Yorùbá nation it wants to redo every problem tí Nàìjíríà ti jẹ́ ká experience because Nàìjíríà ti jẹ́ kí olúkálùkù experience different trauma ní Nàìjíríà tó bá gbọ́ nǹkan tó ń pè ní trauma ní Nàìjíríà kò ṣe trauma tó bá sọ fún àlùkà pé àbúrò ìyàwó ẹ̀ máa kú mọ́ àwọn tó ilé wó lánàá ọ̀dà ni ó lè nírọ́ ni but ẹni tó bá mọ̀ pé Nàìjíríà anything can happen kò ní disagree wọ́n ti sọ ọmọ yẹn lé ní báyìí mission tiẹ̀ ti tán láyé nìyẹn ẹni tó bá ti kú kò tún já láyè mọ́ but how do we save the next people kí ilé má bà wó pa yín ìwọ tó ń sọ pé kí n ṣọ́tọ̀ ilé máa wó pa yín náà ní Lagos State because àwọn ilé kan wà ó yẹ kó ti dáwó ti pẹ́ òun ní kí n ṣọ́tọ̀ pé Koiki wàhálà mi ti pọ̀ jù ilé ló ń wó pa yín yẹn lójoojúmọ́ nínú ọdún ìkànṣelé 3-4 ló ti wó ní Lagos State lórí logistics tá à ń béèrè fún kò ń ṣe tó pọ̀ kò ń ṣe dandan ẹni tọ́lọ̀ bá bùkún fún ni mo rẹ̀ sọ fáwọn tí wọ́n kọ̀ fí pé àwọn diaspora tó ń mówó pé ká lọ ra walkie-talkie àmà ha bí ẹni tó ń ha kúlíkúlí àtẹ̀pà no 13,000 naira ẹlòmíì lọ ṣiṣẹ́ níta ìlèdè kò pa 13,000 naira is a lot of money so àwọn tó ń fún wa lówó yẹn pé ká ra walkie-talkie wọn ò ní pé tá bá ti wá ra tán kakọ̀ wá ká máa ha káàkiri no it doesn't work like that tá bá tútù collate tó bá jẹ́ 20 la collate ní 50 ní the more tá bá ṣe rí sí màá tún ṣe kí ni màá tún lọ kó fún àwọn tí ó jẹ́ leaders wa èyí tèmi need mo ti yọ tèmi ń bẹ̀ àti ra 100 àti ní 20 lẹ̀ àti ní megaphone tá bá rà sí the more táwọn èèyàn bá fún wa lówó kò bá jẹ́ 2-3 then àbẹ́ni kankan ra o kíyàn kan má send owó pé Koiki ẹ wá bá mi rà no ẹ lọ sí Alábà ẹ lọ síbi kíbi tẹ bá ti máa ra tiyín ẹ lọ ra tiyín so it's as simple as that so bó ṣe jẹ́ nìyẹn gbogbo ẹni tó bá fẹ́ support ẹni tó bá wá pè pé bí aládùúgbò tiyín náà ẹ lè máa prep àwọn èèyàn sílẹ̀ ó ní kankan tẹ́ fẹ́ ṣe ni medical kit ni because when we talking about a large numbers of people coming out we must prepare for a lot of things so ẹ̀yin tẹ́ ẹ̀ sọ pé Koiki kìíní ti ń pẹ́ kí ló dé it's because it is the final straw àti tó bá yẹ pé ká jáde ká tún wọlé padà kẹwàá máa sọ fún ẹ ṣe bá sọ fún Koiki pé rọ́lọ́ ń pa because in táwọn kan dúró dè nìyẹn pé ká jáde ká fail so better ká ṣì wà a little bit prepared ká tó jáde than pé ká jáde ká fail we cannot afford to fail we are jagun but ẹ lọ máa prepare bẹ́ẹ̀ni tó fẹ́ ja ogun ẹ gbọ́ mi dáadáa Ọlọ́run ní já ja ogun o but ẹ máa múra sílẹ̀ bẹ́ẹ̀ni tó ń lọ ja ogun Ọlọ́run ní já orógun o so mo kí gbogbo alẹ́ nǹkan sí VM kan la tún rìkọ́dì yìí ẹ bá mi kan síta kó kárí ilé lórí ìkànnì wa náà ní Koikimedia bringing the world closer to your doorstep so àsìkò ilá máa wá kí gbogbo èèyàn wa pé báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín a lè ṣe fàájì díẹ̀ ní sínkì tó máa lọ mo ti ṣe 3 hours so mo kí gbogbo èèyàn wa ẹ jẹ́ nípa kí àwọn tèmi lórí MixLR Justice for Masses àwọn mẹ́ta
àwọn mẹ́ta ló wò wá lọ́wọ́lọ́wọ́ ló ń gbọ́ mi mú kí gbogbo èyí tí ẹ wà lórí ìkànnì wa mú kí gbogbo alẹ́ nǹkan sí ní jagun àwọn ọmọ Yorùbá ò láìkò ogun so tí Fúlàní bá dẹ̀ gbógun dé ìtàbá máa ṣe decide nígbà yẹn so tẹ bá bá ẹni tó bá sì fi pè wọlé I will just allow maybe 1 or 2 calls tàbá rẹ tó fẹ́ pè wọlé bí ẹni kankan tẹ̀fẹ́ bá wa sọ audio program bàbá wa kí lẹ mean by that Mr. Akim Ajani you keep posting the same thing kò mọ̀ get it ẹni láti explain further you are repeating the same thing all the time kí lẹ mean by audio program bàbá wa mo understand it's not for me when you repeating the same thing all the time you could be having problem pẹ̀lú àwọn social media these things are all programs like ogun ẹ̀wọ̀n pé àwọn èèyàn like ogun èmi náà rẹ̀ like ogun mọ̀ Fúlàní ti gbógun dé so ọ̀nà àpéyàn kan pè wá àbójú mi lórí bẹ́ẹ̀ náà yes somebody is trying to call so mo kí gbogbo alẹ́ nǹkan sí let's take this call coming from location 419 tapẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ tiwantiwa hello caller. Hello, Koiki. à ń gbọ́ yín sáà ìbá gbóhùn sókè. Ọlọ́run ló ń ṣe kún ṣáwà. Àdúpẹ́ lọ́wọ́ yín gidigidi àkókò ọmọ Yorùbá ló dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀wọ̀n bẹ̀ṣẹ̀ ń ròyìn Yorùbá nation yìí níṣẹ́ tẹ́lẹ̀ ló ń dájọ́ lò mo gbàgbà pé Ọlọ́run á fún yín ṣe kò ní sọ yín kò ní rẹ̀ so agbára ò ní dá yín agbára Ọlọ́run àlàyé gbàdára máa gbọ́ orílẹ̀-èdè wọn fi ṣe àwátì. Bẹ́ẹ̀ ṣe ṣiṣẹ́ yìí lágbára Ọlọ́run Jésù ò ní gbàgbé yìí o. Mo mọ̀ pé ẹ̀rù ó bẹ̀rù ṣùgbọ́n orúkọ yìí sínú òwe ìtàn ni so ìtàn lè nígbà ìgbà yìí mo dúpẹ́ lọ́wọ́ yìí Ọlọ́run àtúbọ̀ máa kó yìí ṣe so ẹ̀ka tó kọ́ máa fẹ́ kí gbogbo ọmọ Yorùbá pa káfọ̀kan wá sí pé ilẹ̀kẹ̀ máa dà ní ilẹ̀kẹ̀ máa dà ná ilẹ̀kẹ̀ ajá sí nìkan o ìgbẹ́ kò sí ní di wàhálà yìí àkàntara wa ni kò sígbà tí ò ní dà ẹjọ́ bá máa kú ló máa kú ẹjọ́ bá máa kú ló máa kú so kò sígbà tí ò ní dà ṣé ìpè bọ́n ṣe ń pa lójoojúmọ́ náà ṣàkíyèsí lójoojúmọ́ náà wọ́n bá yàn lójú lé wọ́n bá yàn lákùrẹ́ lọ́la wọ́n bá yàn kejì lọ́túnla ṣáàkì. so ẹ jẹ́ gbogbo amúkàn wọ́n amúkàn ìpè tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀ àṣàṣà kọ́sà I never fear get any time. wà ní ká lọ dúró fún nǹkan tó bá sọ kí àlejò rí àṣeyọrí ṣe mo kí Mr. Gbenga Mr. Philip mo kí yín bẹ́ẹ̀ ni we need more megaphone still needed 17,000 naira ló ń tàwọn megaphone yẹn ẹnu ẹ̀ bá ń gbóhùn sókè Mr. Ọlákúnlé ẹ jẹ́ ká gbọ́ yín lórí Twitter space. Mr. Ẹgbẹ́tọ̀ Ọlọ́run máa fún yín ṣe o ààrẹ ìjọba dé ilẹ̀ yìí náà nípa ṣe ọ̀nà. àmì Ọlọ́run. mi ò ní much láti contribute mo kàn fẹ́ pé ìsákìyèsí kan ni over almost 20 minutes by or so ni both page yín ní YouTube òun ni kò ti ṣe kíní mọ́ òun ni kò ti sọ̀rọ̀ wọn so that network ẹ̀ ti affect the page tó yẹ ìwà aware. ẹ̀bọ̀ tó bá sọ̀rọ̀ èèyàn kan péré ló ń sọ pé audio but I think others are hearing me ṣáwọn ẹ̀mí sùúrù ṣáwọn èèyàn ń gbọ́ mi lórí YouTube méjèèjì I think it could be Moki Above Jesus I think it could be the network so tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn ó yẹ káwọn èèyàn jáde kó padà wọlé ni so probability wà pé bí àgbà ẹlẹ́ni yẹn sọ pé audio tí mo ní kí lẹ́ni yẹn sọ so but sometimes because the network has been in and out so ẹni tó bá ní problem ẹ kọ́ jáde ẹ tún padà wọlé ẹ gbọ́ àṣé ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lórí YouTube ṣẹ́ṣin ń gbọ́ mi àbí because I'm sure pé yàn kan péré ni mò ń rí tó ń sọ pé audio ìyàwó Grace Olúṣòótọ́ ṣẹ́ṣin ń gbọ́ wa tó bá díjọ́ Tuesday lágbọ́rọ̀ Ọlọ́run there will be a special prayer from the GR1 first time we will be coming live with that prayer a máa ma ṣe prayer yẹn nínú WhatsApp group wa a máa ma transmit ẹ̀ ẹ̀yin kọ́ máa ma ṣe àmì ni wọ́n ti send bí prayer yẹn ṣe máa lọ fún mi níjọ́ Tuesday tá a fi mú yìí lágbára Ọlọ́run so ẹ má miss it from 6 to 7 p.m. just 1 hour so the prayer will be led by the baba wa Stephen Emmanuel pẹ̀lú àwọn àtàjọ wà ní prayer yẹn a ti ń ṣe prayer yẹn nísìnyí for the last 4 years it will be the first time that we were bringing it live for you to hear it. I've never missed it for
probably maybe few times, but kò síjọ́ tó ń ṣe prayer yẹn tí mo miss ẹ̀. So it's a privilege that ẹ̀yin náà darapọ̀ mọ́. Mo kí bàbá wa Gani Olóyèdé. So ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ wa ní orí ètò yìí. The last update is coming from Benue State, where ẹ̀yin tẹ́ ṣe fún wa lówó àdúpẹ́ lọ́wọ́ yín, gbogbo owó yẹn náà à ń rí lò. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Ṣojú òní ẹ̀kẹ́. As the death toll in attack by assassin said to be Fulani herdsmen on the people of Benue State, North Central, Nijo Saturday, 56 people have died. We can't continue like this. So on that note, thank you very much. I will end the broadcast from now, and then later on, we are about the Ale Timothy rest that we come back and we do another show again. Emma Binu for the network, I can't do much about it. I complain, and it seems that one day ẹrù tí mò ń ṣe lórí ẹ̀ ó pọ̀ ju iṣẹ́ tó yẹ kó ṣe lọ, you know, but it is what it is. But hopefully we can manage it. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o, odò agbèwà kò ní gbé ọ̀dàlẹ̀ kankan láàrin wa o. Yoruba nation, no going back. We move. And on that note, ẹ má gbàgbé, there's a summit coming up on the 26th, which is next week Saturday. Summit yẹn dá lórí rally. Bí àwọn máa announce the date rally níbẹ̀ níjọ́ yẹn, I don't know. Bàbá wa nìkan ló mọ bí summit yẹn ṣe máa lọ. Concrete action plan for exiting Nigeria, insecurity in Yoruba land. 3 important topic lọ fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo kí bàbá wa Balógun Adémọ́lá Rasheed. So ó wà important that countdown to the summit a máa transmit ẹ̀ látọ̀dọ̀ tiwa náà, Yoruba World Media and all other independent media. The summit is coming up next week Saturday from 10, yeah, ó dà pé network yẹn better díẹ̀ lénìí. So from 11 till 5 p.m. So the summit yẹn máa fi wá sí ìmúṣẹ. So èmi náà máa wà nínú conversation summit yẹn fún transmission. And on that note, mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ẹ jẹ́ ká lọ enjoy Sunday tó ṣì kù fún wa fún Easter Sunday. Àwọn ọmọ school máa padà sí school ní ọ̀la lágbára ọlá àṣọ gbogbo wọn ní gbogbo ibi tá a bá wà. Ìṣọ́ ẹ̀ àtàbọ̀ ẹ̀ kò ní fi wá sílẹ̀. Nínú ìlọ́jọ́ ẹbí ń pọ̀ náà, Ọlọ́run tó ní ilẹ̀ Yorùbá á gbà fún wa padà ní kíákíá. Bye for now.